Wa níbikíbi tí a ti láǹfààní àti máa darapọ̀ mọ́ wa ẹ káàsán ẹ káàbọ̀ sórí ètò the 24th of January 2021 #President Talon Free Chief Sunday Adeyemo Igboho is not a criminal. Mo kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ mi orúkọ tèmi á máa jẹ́ Ọláyọmí Kóìkì tí gbogbo wa mọ̀ sí Kóìkì Media. Self-determination is not a crime. Èmi ò sọ nípa orílẹ̀-èdè yóò, ohun tí mo fẹ́ ni mo fẹ́, èmi fòmìnira orílẹ̀-èdè Yorùbá. A kí Mùsùlùmí, mo kí gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe, a ní jókòó sórí ìjókòó yìí ká máa fi ẹnu wé wàwàwà ká máa bá gbogbo Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe ká máa bá wọn sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé wọ́n jẹ́ máa kankan irọ́ lẹ́pa àwọn oníṣerú ẹ̀ nítorí pé wọ́n tọ́ wa dáadáa. Gbogbo èyí tí ẹ ti ń darapọ̀ #Yorùbá Nation kí nìdí tá ṣe fẹ́ gba Yorùbá Nation kí nìdí tá ṣe fẹ́ dá dúró kí nìdí tá ṣe ń sọ pé Nàìjíríà 61 years enough is enough wọ́n ní bíyàn bá ń lọ síbì kan tí ọ̀nà yẹn bá dàbí pé ó fẹ́ rú wa lójú à sọ fún onímọ́tò pé ọmọ jẹ́ ń bọ́lẹ̀ níbí kó tó di pé wàá gbé mi lọ síbòmíì. For 61 years they could not fix Nigeria and the question is 100 years amalgamation will determine what we are talking about. It has expired and there's no reason for any part of the world láti sọ fún wa pé Yorùbá ò lè dá dúró. Ẹ jẹ́ ká lọ wo Singapore à ń bọ̀ ná lẹ́ẹ̀kan sí à ń kí bàbá wa Professor Banji Akintoye a kí gbogbo àwọn deputy gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́ mo kí gbogbo àwọn bàbá mo kí ẹ̀yin ìyá wa mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń kí yín à ní fi àbùkù kàn yín nítorí pé ẹ̀yin lẹ̀ ń tọ́ wa sọ́nà à ń kí gbogbo àwọn ọba aládé wọ́n ní wọ́n dámọ̀ ni nígbà tá a bá ń sọ fún wọn wọ́n á dámọ̀ pé Yorùbá tá à ń jà fún ìran tiwọn náà ni àti ìran tèmi. Mo kí gbogbo ẹ̀yin ìjọ kankan níbikíbi tẹ́ bá wà. Are we creating more awareness? Àwọn èèyàn ń pè wá nílé wọ́n ní materials dà wọ́n ní campaign materials tá a fẹ́ máa lò dà. Èmi náà sọ pé wọ́n ń gbọ́ wa. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ pera yín ní organization Yorùbá Central Office YSM Global Directorate ìlànà UK ìlànà America ìlànà Canada ìlànà worldwide ìlànà Nàìjíríà ẹ jọ̀ọ́ ẹ print materials ẹ fi ránṣẹ́ sáwọn ọmọ tó wà nílé
wọ́n náwọn need the materials tó pọ̀. Adé orí òkè kì í ṣẹgbẹ́ wọn. Àdìgbòdìyẹ máa ń bẹ̀rẹ̀ fún tọ̀lọ̀tọ̀lọ̀. Níyàn bá wo gbogbo òtútù tó wà ní gbogbo àgbáyé, àwọn ọmọ Yorùbá, ọmọ tó ń pè ní Yorùbá, ẹ wo eléyìí, ẹ wo ìlú Turkey lélẹ́yìí, ẹ wòran, ẹ wo snow bó ṣe ń dà wà. Ọlọ́run tóbi lọ́ba. Crazy. So crazy, you know what I'm saying? Ibi tó ti ń jẹun nìyẹn. So crazy. So crazy. So crazy. Ṣé ẹ ríran? So crazy. So crazy. Snow. Koza Park. Hey. Live in Koza. Live in Koza ní Turkey. Koza. Ẹ wo ayé táwọn èèyàn ń jẹ. Ṣé ayé lélẹ̀ àbí ìyà? Àwọn bá wa ń sọ pé kò sí ìpásíkò. Àwọn politician ní kò sí ìpásíkò. Tí ilẹ̀ wa bá dání kí là ń wá káàkiri ní gbogbo àwọn ìlú yìí. Ẹ wo tó wọ̀ sójú, ẹ wo tó wọ̀ sára. Ibi tóun ti ń ṣayé nìyẹn. Ẹ̀yin tẹ̀ ní Yorùbá kó má dá dúró. À ń bọ̀ ẹ ní sùúrù náà. Akíyàwó Janet, orílẹ̀-èdè mi, orílẹ̀-èdè gbogbo wa ni kò ń ṣe tèmi nìkan. We have a lot of Nigerians that are suffering all over the world. Ǹjẹ́ kù ń bọ̀ ní Nàìjíríà? If you be following the situation around the world, as you can see right here, Burkina Faso is the next continent in Africa, or not the continent, is the next part in that continent in Africa that we can confirm that according to the news coming out from the Reuters, from the AFP, from around the world, Burkina Faso President Kabore is reportedly being detained by the military. Are we going to be experiencing the same thing? Mo ti ń pariwo pé àìfàìmọ̀ tí kù bá máa wá sí Nàìjíríà. Are we preparing for that? Àwọn ọmọ káàárọ̀ òjíire tí kù bá tẹ̀ ṣẹlẹ̀ ní Nàìjíríà nísìn, kí la máa ṣe sí? If there's any coup in Nigeria today, what are we going to do? Don't say we cannot experience another coup. Eléyìí ṣẹ̀ ṣẹlẹ̀ ni. It is an ongoing situation in Burkina Faso. The president is currently being detained. What happened? If dead or alive Buhari, it doesn't make any difference because it's dementia. What happened to him? If a military coup occurred in Nigeria and they say the military have taken over, the first place they will take over is the NTA and they start broadcasting. They will take over the FRC. What happened? Kí la máa respond? What will be the reaction of Nigerians? What will be the reaction of the self-determination groups? What will be the those that ask for revolution? Kí ló máa ṣẹlẹ̀? Should there be a coup in Nigeria as I speak to you today? Mo kí gbogbo wa ṣé ẹ káàbọ̀ sórí ètò. Èmi ò sọ nípa orílẹ̀-èdè mi. Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Mo kí ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí Instagram, mo kí yín lórí Twitter, mo kí yín lórí Facebook. YouTube is currently still down. We hope YouTube will be back after we've been suspended for 2 weeks. I'm sure you know that when we are suspended, it's because the message is getting to where we want it to be. Like I always say, share my video, upload it. Ẹ jẹ́ kó máa lọ káàkiri. That is the only way we will deliver the message to the international community. Ní kẹ́ lọ gbé AK-47, ní kẹ́ lọ gbé AK-48, ní kẹ́ lọ jóbì kankan. But awareness a máa gbé káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin gbogbo organization, mo tún bẹ̀ yín lórí ètò yìí. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Ẹ bá wa print poster, sticker, fìlà, aṣọ. Àwọn ọmọ ẹ̀ náà wọ́n ṣetán láti máa lọ pín ní gbogbo abúlé sábúlé, gbogbo local government sí local government. Ẹ jẹ́ ká sọ fún wọn pé wọ́n ò lè máa ṣe rally Tinubu nìbàdàn. Kọ́ sọ pé Yorùbá ò lè ṣe rally. Ìyẹn ò ní wáyé mọ́. Gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Rally ó ti wà activated látẹ̀ní lọ. Èmi fòmìnira fórílẹ̀-èdè Yorùbá. Tó bá ń wù politician kó kó sójà jáde, bó bá ń wù Buhari kó kó sójà jáde, àwa náà ti ń sọ pé rally máa roll out. As I speak now, rally máa bẹ̀rẹ̀ sí ń jáde nítorí pé ilẹ̀ Yorùbá là ń jà fún. Ní káwọn ọmọ yẹn kó nǹkan kan dání ju pé Yorùbá nation now, no retreat, no surrender. Tó bá bí gómìnà kan dá kó ní kó má ṣe rally. Tó bá bí gómìnà kan dá kó ní kó má ṣe rally. Kóun wá ṣe rally tiẹ̀ ní PDP, ní APC, nínú state yẹn, ibi tí gbogbo ẹ̀ máa ti dàrú nìyẹn. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹn bọ̀ lápò ni. Mi ò mọ lọ́wọ́ aráyé. Èmi ò sọ nípa orílẹ̀-èdè yóò. Ohun tí
a bá ti ń rí rally APC nìbàdàn, ní èkó, ní kogi, ní kwara, ní ọ̀ṣun, ìjọ náà ni yorùbá náà máa gbé rally jáde. àjọ máa ṣe the same rally. tó bá ń ṣe convention, àwa náà máa ṣe convention. No more hiding of yorùbá nation. yorùbá nation ń ṣe ń tá a máa ṣe lábẹ́lé. mo ti declare léníṣẹ́ pé ìjọ́kíjọ́ tẹ bá ti rí rally ní gbogbo state ilẹ̀ yorùbá, kẹ́yìn náà kẹ́ jáde kẹ́ máa ṣe peaceful rally. ẹni tó bá wá bídà kó sọ pé kò ní sí rally. ibi tá a ti máa bọ̀ pé yorùbá ni wá, àfi nǹkan gbára wa, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. àgbáyé tẹ̀ ń gbóná lọ́wọ́ báyìí. tẹ́ ẹ̀ bá mọ̀, Russia àti Ukraine, there might be a war. As I speak to you right now, the NATO and the international community are moving aircraft, wọ́n move ẹ̀ lọ towards the Ukraine. ẹ̀ ń sún ọmọ yorùbá, ilé ayé fẹ́ gbiná, ó kù díẹ̀. àníṣe tó bá ti ń ṣe rálì lẹ́kọ̀ọ́, àwa náà máa jáde lágbègbè kan, àá máa ṣe rálì. tó bá bí ìyá gómìnà Lagos State dá, kọ́ ní kò sí rálì lẹ́kọ̀ọ́. tó bá bí wọn dá lókùn state, kọ́ ní kò sí rálì. káwọn wá ṣe rálì APC káríran wò. á fi agbá kanra wa, wọ́n mọ̀ pé lóbi ṣeréṣeré. àníṣe ẹ sọ fún gbogbo àwọn gómìnà, wọ́n bí wọn dá kọ́ máa ṣe rally, kọ́ náà wọ̀ ní ṣe rally. The rally has been activated by Koiki Media on the 24th of January 2022. Tó bá bí wọn dá kọ́ ṣe rally, kọ́ náà wọ̀ ní ṣe rally. We don't need to take anything from any police commissioner. I need the police commissioner kankan mọ́. ẹ̀ ń gbọ́ lè níṣẹ́ rally ti wà activated. in tó bá ohun ìlànà ní kó sọ, èmi sọ pé rally ti wà activated nítorí pé a ní jókòó sẹ́yìn kó máa ṣe rally pé official election kó wá sọ pé àwa lè ṣe rally yorùbá nation. gbogbo wa lájọ nílẹ̀ yorùbá a ti wọjú ẹ̀ báyìí nísìn. ẹ̀yin tẹ́ wà nílé ẹ̀ ní láti àtáàkì àwọn tó ń ṣe rally PDP APC, bọ̀tọ́ bá ti kàn yín lára, ẹ fi àmàlà tẹwédú tẹ́ ti jẹ, ẹ̀yin náà fi kàn wọ́n lára kọ́ mọ̀ pé a kì í ṣeré sẹ̀. wọ́n ní pé kẹ́ má jáde, ìdá sọ ni pé ẹ má gbé nǹkan kan dání sọ́wọ́, but èyí tẹ́ jẹ sábẹ́kùn ẹ máa gbé káàkiri. tó bá bí wọn dá kó sọ pé kẹ́ má lè ṣe rally, kọ́ ní kẹ́ má lọ kanlẹ̀kùn. ẹni tó bá wùn á gbọ́, ẹni tó bá fẹ́ gbọ́ kó má gbọ́. But we all have the right under the international law to do peaceful awareness, peaceful campaign. mo tún sọ lẹ́ẹ̀kan sí gbogbo èyí tẹ́ ń pera yín lọ́ganization, ẹ kówó tó wà lọ́wọ́ yín jáde, ẹ bẹ̀rẹ̀ sí ń tẹ pósítà, sticker, káwọn tó wà nílé kó bẹ̀rẹ̀ sí ń lọ káàkiri láti lọ bá wa ṣe the right thing. Welcome again. Free Chief Sunday Igboho is not a criminal. Gbádùn ìyá Janet. Èmi ò sọ nípa orílẹ̀-èdè yóò. Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Ìfòmìnira orílẹ̀-èdè Yorùbá. Ọlọ́run dìde. àníṣe ẹ má jẹ́ kó dẹ́rù bà yín, ẹ má jẹ́ kó hó màrúru mọ́ yín. wọ́n ò ní ṣe kankan níbi tó dé báyìí nísìn. ayé gan mọ̀ pé Yorùbá máa lọ nítorí pé the way things are now, gbogbo àgbáyé gan wọ́n sáré báyìí ni. in tó fẹ́ ṣẹlẹ̀ ní Ukraine lọ́wọ́lọ́wọ́ báyìí, ó máa ń mì gbogbo ìlú all over the world. á kan Nàìjíríà gan sẹ̀ ní nǹkan tá à ń bá bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. ẹ máa follow tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Ukraine is about to go into what we call explosion. Wọ́n máa ṣe wòrán mọ́. Ìyá ìsọ̀kẹ́ ọ̀pọ̀ wọ́n ní ẹnu la ní, ókè ẹnu náà la ní. ẹ mọ̀ pé ẹnu náà lẹ máa ń sọ pé a ní, but a ti wà lójú ẹ̀ báyìí. ẹnu la ní títí ibi tá a gbé dé ẹnu náà ni. ẹ jẹ́ kẹ́nu yẹn máa ṣe wọ́n ní oúnjẹ nu bí àjàkàrà. ẹ mọ̀ kọ́ máa sọ bẹ́ẹ̀, oúnjẹ nu bí àjàkàrà. mo ti sọ sẹ́ẹ̀ ìgbà díẹ̀ ló kù, gbogbo wájọ máa wọ ṣòkòtò kan náà. a ní kò ní selection nínú ọdún iṣẹ́ àti next year kò ní selection. a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. bí kò ṣe ní selection yẹn òun ṣe ń ta máa sọ lórí ètò báyìí, but a máa sọ fún yín pé no election. That 1999 constitution is a fraud and we will not allow any election again under that constitution. ṣé bí wọ́n ló gbé
àwọn ebèrò dìjà. Bàbá mi dìde, jọ̀wọ́ jẹ́rìí ara rẹ̀. Èmi ò lọ́wọ́ aráyé, èmi ò sọ nípa orílẹ̀-èdè yóò. Bóyá ilẹ̀ Haúsá ni mò ń jà fún ni, bóyá ilẹ̀ Ìgbò ni mò ń jà fún ni, bóyá Middle Belt ni mò ń jà fún ni, ṣèbí orílẹ̀-èdè wa la ti ń jà. Nígbà tí Britain fẹ́ kúrò ní EU, àwọn ló dá sílẹ̀ after 35 years, wọ́n ló ti sún àwọn òṣè mọ́, and they did what they called a referendum. People were allowed to go, but èmi náà, àwọn tó ń campaign, à ń káàkiri, ṣá máa lọ, ṣá ní lọ, wọ́n ń kanlẹ̀kùn mi, wọ́n ń ju flyer. There's nothing to stop that now on the Yoruba land. We must also take the rally into every community. Peaceful rally. But ibi tá bá wá ń bá rally yẹn lọ, wọ́n wá ní wọ́n kidnap èèyàn kan, wọ́n gbé lọ Àbújá ni, wọ́n gbé sínú police station kan ni, ìta máa ṣe àníṣàn yẹn lórí bíbá yìí. Nítorí pé ẹ̀tọ́ wa là ń béèrè, àní kọ́ gbé kùmọ̀, àdẹ̀ ní kọ́ gbé kóńdó. But the United Nations, the international community, allows us to do a peaceful rally. Ẹni tó bá wá sọ pé rally yẹn ò ní wáyé, tó jẹ́ bí gómìnà, ó ń wájà nìyẹn. Ẹni tó bá sọ pé rally yẹn ò ní wáyé, tó ń ṣe gómìnà lé wa lórí, that means pé òun náà wá wàhálà nìyẹn. Bí ṣe sọ fún yín, ẹ lọ ka gbogbo láti governor state kọ̀ọ̀kan títí dé gbogbo àwọn commissioner àtàwọn cabinet wọ́n tó 10,000. Wọ́n tó 10,000. That means pé wọ́n fi máa sunlé mọ́ nìyẹn. Wọ́n á máa sùn káàkiri ni torí pé àní jẹ́ kó sunlé wọn mọ́ nìyẹn. Ohun tí mo fẹ́ ni mo fẹ́, èmi fòmìnira fórílẹ̀-èdè Yorùbá. Ẹ má wọrí àwọn tó ní pẹ́ẹ́nu la ní, ẹ fi wọ́n sílẹ̀. Àtàwọn sàwáwù wọn, gbogbo wọn máa sáré ni. Ẹ mọ̀ pé a sì ń ṣe in the peaceful manner. Kò tí ì di gbàásgbòs. Kò di gbàásgbòs lọ́ ṣe ń sọ bẹ́ẹ̀. Kékeré lẹ rí ní Kyrgyzstan. Ẹ lọ wo ohun tó ṣẹlẹ̀ ní Kazakhstan ní bí ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn nísìnyí. Kódà ìlú yẹn mọ̀ pé àwọn aráàlú ń bínú lọ́wọ́lọ́wọ́. Èmi yóò polongo fáráyé, èmi yóò polongo Orílẹ̀-èdè mi, ẹ bá mi sọ̀rọ̀ ìtùnú sílẹ̀ Yorùbá yìí. mo fẹ́ o. Àní gbogbo aládé jẹun bí irọ́, gbogbo olówó ayé ṣàbẹ̀, ọmọ aláṣọ ayé wọn kì í sá, ọmọ alágbẹ̀dọ̀ àìsàn kan rẹ̀. Òye pa wọ́n bí ẹni pẹ̀rọ, òye tún wọn tàbẹ́ ní ìtúṣu. Ọlọ́run mojú wọlé látọ̀run, yẹtí sí bẹ́ẹ̀mí àwọn aláṣẹ, àwọn ọmọ rẹ̀ máa gbé rà. Lẹ́ẹ̀kan sí a dúpẹ́ lọ́wọ́ ìyá wa Janet for giving us this very powerful and massive orílẹ̀-èdè mi. Ẹ jẹ́ ká wá sí ìgbà iná lẹ́ẹ̀kan sí. Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ́ láyà bí ara orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ kan ká lè débi re. Ẹ̀jẹ̀ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà òrẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò síná ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sánràn ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho áfíkan pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣ
ṣẹrú wálé wàràmùjẹ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó símú wọn láwọn ò ní bomi sànyàwó ẹsẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó símú wọn sì bomi sànyàwó ẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onírẹ̀lẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kù díẹ̀ títọ́ domi láéláé ìtọ́ mi lè domi Sunday Igboho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. And a very good afternoon and welcome. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire lẹ́ẹ̀kan sí i. Mo kí gbogbo àwọn ọba wa ládé. Mo kí gbogbo baálẹ̀ ibi ìpínlẹ̀ kọ̀ọ̀kan níbi tí wọ́n ti ń ṣe ẹ̀mí bọ̀ kò síná, kò sálàáfíà, kò sí security. Mo kí àwọn ọba tí wọn ò ní iná tó jẹ́ pé generator ló fi ń power inú ọgbà wọn. Mo kí àwọn ọba tí gbogbo àyíká wọn kò sí public hospital, kò sí public health care center. Mo kí gbogbo àwọn ọba tó wà nílẹ̀ káàárọ̀ òjíire tí kò sí security àti àlàáfíà fún àwọn agbègbè ibi tí wọ́n wà tí àwọn èèyàn ti lè máa sọ pé ẹ̀mí ń ṣe níbẹ̀. Mo kí gbogbo àwọn ọba tí bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ń rò pé n tá ń fẹ́ àsìkò tí tó ká túbọ̀ ṣe sùúrù ká ní sùúrù. Àmọ́ n táwọn ò fẹ́ ó ti wà láyìíká wọn nítorí pé àwọn terrorists wọ́n ti wọlé sí wọn lára. A kí gbogbo àwọn ọba tí wọ́n ń kí àwọn tí wọ́n kú nítorí pé àwọn ọba gan wọn ò lè sọ há ní agbègbè ibi tó wà. A kí àwọn ọba tí ibi ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí ní agbègbè ibi tí wọ́n ń pè ní location confusion, the capital poverty of the world. Mo kí gbogbo àwọn ọba aládé tí wọ́n mọ̀ pé ọmọ 11 years old ó ń mọ blọ́ọ̀kì ní gbogbo àyíká wọn ó ń ta pure water. Mo kí gbogbo àwọn ọmọ ọba tí àwọn ọba aládé tí wọ́n mọ̀ pé gbogbo ọmọ Yorùbá wọ́n wà nínú òtútù tó ń ṣe wàhálà lẹ́yìn odi. Mo kí gbogbo ọmọ Yorùbá ẹ kú afárá tí à ń sọ fún yín pé Yorùbá fẹ́ dá dúró wọ́n ní àsìkò tí tó wọ́n ní eré là ń ṣe wọ́n ní ká túbọ̀ ṣe sùúrù díẹ̀ sí i. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń fi òye bá ọ̀rọ̀ movement yìí lọ. Ẹ wo àkọlé ètò tí a fẹ́ ṣe lénìí ó níbi tá a fẹ́ lò níbẹ̀. When you look at the conversation and the topic, for those on Instagram, let me just give you the overview. An independent and self-sustained Yoruba nation will develop very fast. Free Chief Sunday Igboho. Hope Nigeria won't be the next country for COUP. An independent, self-sustained Yoruba nation will develop an efficient, holistic, and sustainable industrial strategies, models, and operational infrastructure that guarantees sustainable wealth creations for the benefit of all Yoruba people at home and in the diaspora. Òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí lọ́sàn-án. The advantage in tí tá bá dá dúró tí àlàáfíà máa wà tí a defend the border wa àwọn tó fẹ́ wọlé à ń mọ̀ wọ́n ó kàn lè pa gìrì nísìn kó náà ń bọ̀ ní UK ibo ló fẹ́ gbà wọlé ó lè pa gìrì nísìn kó náà lọ Amẹ́ríkà ibo ló fẹ́ gbà wọlé ó lè pa gìrì nísìn kó náà lọ Germany báwo ló ṣe fẹ́ wọ bẹ̀ ó lè pa gìrì nísìn kó náà fẹ́ wọ France. How do you want to get inside? Bọ̀bọ̀ bá ṣe pé kí nísìn bá ṣe ń sọ̀rọ̀ báyìí wọ́n ń wọlé sórí lédè wa. Gbogbo àwọn ọba tí mò ń sọ gbogbo wọn pátápátá gbogbo àyíká wọn pátápátá wọ́n ti surround ibẹ̀. But ǹjẹ́ a lè change ẹ̀ tá bá wà nínú Nàìjíríà? Kò ṣeé change nítorí pé Nàìjíríà tẹ̀yìn wò yẹn kò kí ń ṣe ìlú. Kò ń ṣàwa nìkan là ń complain pé a fẹ́ kúrò nínú Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ń rò pé àwa nìkan ló ń ká lára pé a fẹ́ kúrò nínú Nàìjíríà. No, kò ń ṣàwa nìkan á pọ̀ tá fẹ́ kúrò.
àwa ta fẹ́ lọ yẹn ó dàbí bàtà pé wọ́n ní wọ ọ̀gbọ́n wò yẹn lókè dáadáa mo ní ó kù díẹ̀ nìbọn ró ni. ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo fọ́nrán yìí adúpẹ́ lọ́wọ́ Yorùbá Space TV ọ̀dọ̀ wọn láti fi gbọ́ fídíò yìí but it's already in the public domain. The federal government should not be afraid of referendum. It will, instead of bringing disaster, it will bring peace. All of you see what is happening in this country. We don't have the desired peace. This case is capable of bringing that peace that is eluding this country. And we believe that when the court sits and listen to all the whole major tribes in Nigeria ask for one thing, the court, I believe, by the grace of God, will do justice to the request we have put forward before this court. Agitation for the Biafra referendum on Wednesday, January 19, took a front burner as Yoruba and ethnic nations filed an application to be part of the suit. Coalition of Northern Groups, CNG, and in June 2021, sued the National Assembly, Attorney General of the Federation, and Minister of Justice, Abubakar Malami, demanding the defendants to conduct a referendum to determine the fate of Biafra agitators. However, the case was adjourned to January 20, 2022, after Justice Inyang Ekwo could not sit due to another official assignment. While addressing newsmen in Abuja, counsel to CNG, Safiyanu Gambo Idris, told newsmen that the case had been adjourned again to March 14, 2022, because Justice Ekwo was absent. Lead counsel for CNG, Barrister Victor Ekuremadu, speaking to newsmen, noted how different tribes are coming together in unity to ask for one thing, which is a referendum. According to him, this move by Yoruba Nation and other tribes uniting and calling for a referendum is quite distinctive. Representing the Yoruba Nation, Timileyin Albert Odunwo said that the Yoruba Nation is very much interested in leaving this contraption called Nigeria. He further urged every tribe in Nigeria to request for a referendum. Good morning. My name is Victor Orematu. I'm the lead counsel of the Igboho Nation. Today, supposed to be the case we refer to the referendum case, which ought to come today, but unfortunately they called the losses, and the case are going to 14th of March. But one interesting development happened today, because gbogbo ala ti gbọ́ in tí wọ́n sọ lórí bíbá yìí kí nìkan tó ń sọ wọ́n ń ṣàlàyé pé referendum tá à ń béèrè fún kò gbọ́dọ̀ jẹ́ wàhálà náà ó ṣe láti dìjà ká tó gba referendum. Why should we have to punch ourselves? Now why does it have to get to that stage before a referendum can be demanded and given to all Nigerians? Ṣé ó láti di ibi tó máa di gbàgbós ká tó gba referendum pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí ẹ̀yà kan gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan? Because bí Nàìjíríà ṣe wà ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló wà nínú ẹ̀. Ẹ jẹ́ ká tún lọ wo fọ́nrán eléyìí nítorí pé a lot of àwọn ọmọòfin ló ti jẹ́ ká mọ̀ pé referendum kò ń ṣe tíjọba Nàìjíríà láti máa bẹ̀rù. Àwọn wo gan ló ń bẹ̀rù fún referendum? Àwọn wo gan làyà wọn ń já pé ká gba referendum? Àwọn wo gangan? Àwọn wo gangan ló ń bẹ̀rù pé ká gba referendum? Mò ń bọ̀ báyìí. Àwọn wo gangan ló bẹ̀rù pé ká dá dúró? Àwọn wo gangan ló fẹ́ jẹ́ ká dá dúró? Àwọn wo ló bẹ̀rù fún referendum? Referendum táwọn náà ń fẹ́ yìí, àwọn wo gangan ló fẹ́ referendum? Ṣáwọn ọmọ Yorùbá ló ń sá fún referendum ni? Ṣé ìyá Igbo ló ń sá fún referendum ni? Ṣé Middle Belt ni? Ṣáwúsá ni? Àbí àwọn minority Fúlàní? Àwọn wo gangan ló ń sá fún referendum? Ẹ jẹ́ ká gbọ́n kan tí ọ̀gbẹ́ni yìí náà tún sọ lórí ọ̀rọ̀ referendum. À ń bọ̀ nù. Why are we afraid of a referendum? Referendum simply means that the people buy into the document
so that it does not just become plastic, it becomes animated. It carries the will of the people. It carries their imprimatur. It becomes legitimate. It becomes respected. It becomes autochthonous. It enjoys the will, respectability, and legitimacy of the people, as the American people did. In about 1788, in Philadelphia, when they met. Let's hear that again. Emma Bino, it's a short one though. Why are we afraid of a referendum? Referendum simply means that the people buy into the document so that it does not just become plastic, it becomes animated. It carries the will of the people. It carries their imprimatur. It becomes legitimate. It becomes respected. It becomes autochthonous. It enjoys the will, respectability, and legitimacy of the people, as the American people did. As the American people did. About 1788, in Philadelphia, when they met. So who is scared? Àwọn wo gangan ló ń bẹ̀rù fún referendum? Àwọn wo ni wọ́n fi jẹ́ ká ṣe referendum? Why are they scared of a referendum? Why? Why? Àwọn wo gangan ló ń sá pé ká má ṣe referendum? Àwọn wo gangan? Àwọn wo gangan ni wọ́n sá pé referendum tá à ń fẹ́ yìí? Why are they scared? Then ǹjẹ́ àwa tá wà ní orí social media là ń complain pé a fẹ́ kúrò nínú Nàìjíríà àbí aláwọn tó wà nílé táwọn náà ń sọ bẹ́ẹ̀ pé ìlú yìí ó kù díẹ̀ káàtó? A máa sọ̀rọ̀ lórí Singapore. Ibo ni Yorùbá fẹ́ lọ tá bá dá dúró? Irú ìlú wo la fẹ́ rí? Irú industrial places wo la fẹ́ jẹ́ kó wà lórílẹ̀-èdè wa nígbà tá a bá láǹfààní láti dá dúró tán? These are the questions that we are asking today. Ilẹ̀ Yorùbá tó bá dá dúró kúrò nínú Nàìjíríà, à lè ṣe gbogbo ohun tí Nàìjíríà ò ṣe fún wa. Kí làwọn nǹkan tí Nàìjíríà ò ṣe fún wa? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lè sọ pé Nàìjíríà ò ṣe fún wa. Nàìjíríà tí gbogbo wa ń pè ní Nàìjíríà láti 1960 tí a gba òmìnira, ọ̀nà mẹ́ta ló pín sí tó ń pè ní regional government. Nísìn la wá ń gbọ́ tí Abdulsalam Abubakar ń ṣàlàyé bí Abiola ṣe kú, bó kò ṣàlàyé ìdí tí Abiola ṣe mú bó ṣe má Abiola mọ́lẹ̀ níbẹ̀. Kí ni ìdí gan? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá míì láwọn tó ń pè wá tá à ń gbọ́ látọ̀dọ̀ wọn, wọ́n ní Ìgbòho tó ń jà fún Yorùbá yẹn náà kan náà ti mú mọ́lẹ̀ sí Benin Republic. Mo ní lẹ́nu yín. Wọ́n ní ṣebí Ìgbòho ọ̀gá yín, òun ni wọ́n ti mú mọ́lẹ̀ tẹ́ẹ̀rí nǹkan kan ṣe sí. Ìyẹn la ṣe ń sọ fún Benin Republic pé dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, ẹ̀yin ọmọ Yorùbá lẹ pọ̀ níbẹ̀. Ẹ sọ fún Talon pé sùúrù tá à ń ṣe, sùúrù yẹn máa débì kan, ó lè má wọ́ọ̀kì mọ́ o, but a sì máa ṣe sùúrù torí pé tó bá ti kọjá sùúrù nǹkan máa bàjẹ́ gan. Ìjọba Benin purposely decided not to even talk about Chief Sunday Igboho's case anymore. Wọ́n mú kéèsì Ìgbòho
wọ́n mú kúrò lórí radar. Ọ̀fẹ́ǹsì kankan wọ́n ò fi sọ pé nǹkan báyìí ló ṣe. Bíjọba Nàìjíríà bá tẹ̀ gbé fáìlì wá fún wọn pé ọ̀fẹ́ǹsì báyìí ni Ìgbòho ṣe, ṣèbí àádẹ́ padà sí court á lọ máa defend ẹ̀ ní court. Ó wá ń sùn ó ń jí nínú Benin Republic. Kódà àwọn tó tẹ̀ sọ pé wọ́n ní offence tó fẹ́ gbé lọ sí Amẹ́ríkà, ìyẹn Julian Assange àsàtẹ̀ní nílùú yìí, wọ́n ti put a stop on it. So kí wàá ní tìgbòho tíjọba Benin Republic tó Lagos State tó ń fi agbára wọn wọ̀n pé kò ṣẹ̀ lóòótọ́, a ní ẹ̀sùn kankan tí a lè sọ pé ó ṣe, because tó bá yẹ pé ó ti lẹ́sùn tó ṣe ni ó yẹ kó ti mọ ẹ̀sùn náà ká lè àpìlẹ̀. So kíní yẹn ó ń bá for a lot of people pé kí lẹ dìgbòho mú fún gan, kí ni offence ẹ̀? Ok, ìjọba Nàìjíríà náà ń wá kí ìjọba Nàìjíríà gbé fáìlì ẹ̀ wá kó gbé wá sí Benin náà, kó dẹ̀ mú lọ́ọ̀yà tiwọn náà kó mú wá sí Benin kájọ pàdé ní court. Ìjọba Benin wá mójú kúrò, wọ́n ń dijú lórí Ìgbòho lẹ́yìn oṣù mẹ́fà. Ẹ tún sọ fún Talon lẹ́ẹ̀kan sí. Ẹ sọ fún Talon pé gbogbo ilẹ̀ Benin Republic kò tó àwọn state wa kankan nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tí ẹ bá mọ Talon, ẹ sọ fún pé àwọn state wa kankan kò tó Benin Republic. Kò lè take couple of days tí gbogbo Benin máa wà flooded tàbá ní káwọn èèyàn bẹ̀rẹ̀ sí wọ Benin Republic. It's just a couple of days tó máa bẹ̀rẹ̀ sí wọlé. Torí pé Benin ló di Chief Sunday Adéyẹmọ Ìgbòho mú. Nigerian government ló bẹ̀ wọ́n níṣẹ́, but ẹni tó bẹ̀ wọ́n níṣẹ́ nísìnyí kò mú evidence wá pé in tí ó ṣe leléyìí o, tí a ti kanta ẹ̀ ní ìlú Ìbàdàn fún rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n wọnú ilé Ìgbòho tó fi pa èèyàn méjì sínú ilé yẹn, ẹ bà dúkìá jẹ́. Kódà ìjọba ti Nàìjíríà tí wọ́n gbé lọ sí court, kódà adájọ́ tún sọ fún wọn pé kó lọ fún Ìgbòho ní owó fún nǹkan tí wọ́n bàjẹ́ nínú ilé ẹ̀. So tí ìjọba Nàìjíríà bá wá ń sọ pé àwọn ní evidence pé ó ń kó irinṣẹ́ sínú ilé, ó ń kó irin ìjà sínú ilé, kó kó evidence yẹn wà náà. Wọ́n ní àwọn ọ̀rọ̀ kan táwa ń sọ ìyẹn làwọn fẹ́ lò, kó mú yẹn dání, kó dẹ̀ gbé nìṣó ká lọ sí Benin Republic, simple as that. Wọ́n ní àwọn ọ̀rọ̀ tí Ìgbòho ń sọ àti tí Koiki ń sọ òun làwọn fẹ́ lò, àti àwọn evidence tí ẹ fi wọnú ilé, tí ẹ balẹ̀ jẹ́ tẹ pààyàn méjì títí di bá ṣe ń sọ̀rọ̀ títí di wákàtí. Gbogbo Nàìjíríà, ìjọba Nàìjíríà máa ti fún wa ní àwọn òkú yẹn. A ṣe ń bọ̀ nínú ètò tá à ń bá lọ, but nínú ètò náà là ń béèrè pé ǹjẹ́ Benin Republic mọ tó ń ṣe ìṣá? Is a sovereignty country. Àwọn náà gẹ́gẹ́ bí ìlú kan ni tí France colonize, but wọ́n tó àwọn state wa kankan. Kàmáìtẹ̀ tí wàá sọ pé ká darapa gbogbo state tó wà nílẹ̀ Yorùbá, ká ní káwọn èèyàn bẹ̀rẹ̀ sí wọnú Benin Republic. Tàbá ní káwọn èèyàn wọnú ilé sí Benin Republic, ó pẹ́ jù under 1 week Benin máa wà flooded díẹ̀ pẹ̀lú àwọn ará Yorùbá tó wà ní location 9 tá à ń pè ní Nàìjíríà. If we give mandate to people to start going into Benin Republic, it's only going to take under a week before Benin start getting
so many Nigerians, and they will not be able to control them. Tó jẹ́ àwọn ọmọ Yorùbá. It won't take long. Kí ni mo sọ? Kò ní pẹ́ rárá. Tó bá dẹ̀ wọ Benin Republic, a lè má lè control gbogbo àwọn ọmọ yẹn mọ́. Ọ̀rọ̀ tí mò ń sọ, mo mọ tí mò ń sọ. Tí a bá give order pé káwọn ọba yẹn bẹ̀rẹ̀ sí wọnú Benin Republic, wọn ò ní lè control Benin mọ́. Kódà pẹ̀lú gbogbo security tí Benin ní, they will not be able to control all the Yorubas by the time they flood into that country. Gbogbo Benin ń ṣe ibi tó tóbi kan lọ títì. But we are just expecting the country to do the needful. Okay, he has committed a crime. Take him to the court. Let's prove it there. It's the normal thing that is done across the globe. So Benin tó ń feel pé a lè ṣe nǹkan kan, regardless of àwọn ọmọ Yorùbá tó wà níbẹ̀, can make any difference to us. Tàbá ní káwọn èèyàn flood wọnú Benin nísìn. If I start giving that order, even without the consent of Baba Akintoye, àwọn ọmọ yẹn máa wọnú bẹ̀ yẹn, wá dẹ̀ bà nǹkan jẹ́. So we are trying to remain calm on that, hoping that Benin Republic will do the needful. But wọ́n ń gbójú kúrò. And that is something that I am still reviewing on a daily basis. Nigeria kọ́ ló di Chief Sunday Igboho mú. Ìjà ti Nàìjíríà ọ̀tọ̀ ni, pàfẹ́ kúrò nínú Nàìjíríà. Ìyẹn là ń fà. But tí Benin Republic pé ẹ di Chief Sunday Igboho mú, tá bá give order pé káwọn èèyàn bẹ̀rẹ̀ sí wọnú bẹ̀, a lè má lè control wọn mọ́. Because wàá bínú ju bó ṣe yẹ lọ. Wàá ṣe kí ni? Wàá bínú ju bó ṣe yẹ lọ. So holding Chief Sunday Igboho is now like a tick time bomb that is about to explode. Tó bá jẹ́ pé politician Nigeria ló ń back Benin Republic, tó bá jẹ́ ìjọba Nigeria ló ń back Benin Republic, lẹ́ẹ̀kan sí, we are still pleading from this planet, this platform, to those that can understand and speak to the government of Benin Republic. Sometimes some decisions might be very difficult to take, but a decision to hold Chief Sunday Igboho might be a kind of a mistake for Benin Republic. It could be a big mistake. Wọ́n náà pọ̀lọpọ̀ àwọn politician wọn bẹ́ẹ̀ ló dì mú. Ìyẹn ní kankan ṣe pẹ̀lú àwa torí pé Igboho kì í ṣe politician Benin Republic, kò dẹ̀ ń ṣọmọ Benin Republic. Bó bá àwọn Benin Republic kó di ìyàwó ẹ̀ mú kó fi sínú prison, àwọn ọmọ ẹ̀ kó kó sínú prison, gbogbo àwọn cabinet officer, àwọn tó ti ṣèjọba rí. Chief Sunday Igboho is not a politician in Benin Republic. And there was nothing to stop him using Benin to travel out, because he has done so many times. So why has this now become a problem? Because there was an order given from Abuja by the current government to hold him there. And if this continues, even if we don't give the order, àwọn èèyàn lè take that decision on their own to mobilize in their hundreds, thousands, millions, and flood Benin Republic. And that would also have an hiccup on that trans road
between Benin and Nigeria. Already, Nigerians are being suppressed, especially the Yorubas, because borderline yẹn gangan wọ́n kọ́ àwọn sójà síbẹ̀, ton molest, ton harass, ton extort láti ara àwọn ọmọ Yorùbá tó ń lo route yẹn fi ṣe káràkátà. Lára intan sọ pé nígbà tá a bá dá dúró tán, all these shenanigans will be stopped. Ẹni bá fẹ́ gbé nǹkan wá láti Benin, wàá san tax fún ìjọba ilẹ̀ Yorùbá ní tó máa lọ sínú kọ́fà system wa ká dẹ̀ máa mọ tó ń bọ̀ using all the latest technology. It is done around the world. Bó bá fi nǹkan ránṣẹ́ sí mi, mo gbà nǹkan kan láìpẹ́ yìí láti ìlú Amẹ́ríkà, ìjọba ìlú yìí náà gba tax lé lórí. They don't care whatever you are receiving. As long as wọ́n send ẹ̀ sí ẹ láti ìlú mi, I pay the tax. Ọ̀rọ̀ bíi 2 weeks ago ni mò ń sọ yìí. Tó fi nǹkan ránṣẹ́ tó débí báyìí, mo san tax lé lórí. Kódẹ̀ tó dọ́dọ̀ mi, ó máa go through scanning system. So, kò sí nǹkan kan tẹ́ fẹ́ fi sínú ẹ̀ tí wọ́n ní mọ̀. But nísìnyí àwọn Yorùbá tó ń ṣe òwò láàárín ìlú méjèèjì yẹn, wọ́n suppress wọn, wọ́n extort wọn. Route tí àwọn kan mọ̀ dáadáa ni mò ń sọ yìí. Àmọ́ àìmọye ọmọ Yorùbá ti kú sínú ẹ̀ nígbà tí wọ́n àti custom tí wọ́n fún ní license láti pààyàn tó waste wọn dànù. Tá bá jókòó síbí, kò ń ṣe pé Benin gẹ́gẹ́ bí ìlú kan tá à ń bẹ̀rù nígbà tá à tẹ̀ bẹ̀rù Nàìjíríà. Kí la wá fẹ́ bẹ̀rù Benin fún? A bẹ̀rù Nàìjíríà nítorí pé in tá à ń tọrọ lọ́wọ́ Elédùmarè ni pé in tó ti gbé sílẹ̀ kan tó bí wa, òun ni pé Nàìjíríà ò sí níbẹ̀ nígbà tó bí àwọn bàbá ńlá wa táwọn olórí burúkú òyìnbó wá kó wa lẹ́rú. Ẹrú tó kó wa for 200 years kò tó. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe ètò fún wa débi pé wọ́n wá wò pé ẹ̀yà ilẹ̀ north wọ́n lose owó lórí ẹ̀. Àwọn south à ń make owó. Ká dà wọ́n papọ̀ kọ́dẹ ẹyọ kan. Òun ló ń pè ní amalgamation tó kó wa sí wàhálà yìí. Mo rí ń bẹ̀ ìyá wa Tómilọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin tó kù náà ni mò ń kí. Àbọ̀rọ̀ mi ò yé yín. Àwọn èèyàn wá ń pera wọn ní Nàìjíríà. Ẹ̀ ń keep vision ní Lugard. Àwọn great grandfathers tó bí àwọn bàbá ńlá wa, wọ́n máa ń ṣe Nàìjíríà. And that is what we are demanding. Nothing more than that. We don't want to fight because we don't have the means to fight the government. But we can call the government to their attention and demand a referendum. And kò dẹ́ ṣe àwa nìkan. Let's go and listen to this man. The video is credit to Roots TV online media platform. Let's hear this together. Only solution to this country is referendum. They should not deceive themselves. Nigeria is a dead country. It's a failed nation. Whether they like it or not, if they don't do it in time and they allow Nigeria to restructure itself, they won't like it. All these people that they thought that they are in secure place today, all of them, they will look for a way to run away from this country that won't be way for them. Go to Lagos now. Go even in this Abuja. Who can walk freely now? How many people can walk freely in federal capital? NSAS, that's a warning. The next one, hey. Ṣé rí pé bàbá yìí mo ò rí mo ò mọ̀ rí state tó ti ń shoot fídíò yìí, mo ò lè sọ pé bí Àbújá ni bí Èkó ni bí Kaduna ni bí Sokoto ni. Èmi àti alàgbà yìí mo ò rò pa sọ̀rọ̀ rí. Ẹ̀gbọ́n tí bàbá yẹn sọ, ó ní EndSARS kékeré lẹ rí. Ó ní tó máa wá lẹ́yìn EndSARS. Hey!
tó bá di oṣù tó ń bọ̀ tá à ń pè ní February owó epo máa lọ sókè. Ara ń kan aráàlú ara ti gbẹ̀kọ. Béèyàn bá sick kò lè lọ sílé ìwòsàn nítorí pé kò lówó lápò. Bàbá 40 years old kò sí industry tó lè help irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. À ń padà bọ̀ lórí fọ́nrán yìí. Ẹ jẹ́ ká wá wo Singapore. Gbogbo ohun tó ń pè ní Singapore as at last year kò mà pé 6 million. Gbogbo ohun tí ẹ lè máa sọ pé Singaporean, àwọn ọmọ Singapore, gbogbo area wọn kò ju 728.6 kilometres square meters. Àwọn tó bá mọ̀. Àmọ́ ẹni tó bá bí síbẹ̀ ó ní àǹfààní, ó ní opportunity ju ìlú burúkú tẹ kóra yín sínú ẹ̀ tẹ́ ń pè ní one Nigeria. So ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń fi ọkàn bá wa lọ, tẹ́ tún wá ń wo awuyewuye election tó ń bọ̀ pé bóyá ká ṣe iyèméjì ká lọ dìbò. Bí a bá dìbò tí Yorùbá bá wọbẹ̀ á dá nǹkan padà. Ẹ̀ ń fi terrorist ṣeré. Ẹ̀ ń fi àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀, àwọn ìjọba tí wọ́n ti mọ̀ pé làákàyè tí a ní tá bá dá dúró nǹkan máa turn around fún gbogbo wa. Wọ́n ń sọ fún Nàìjíríà pé kó fún wa ní referendum. Àmọ́ èmi ń sọ fún yín pé ẹ máa lọ gbáradì. There might be a coup in Nigeria. We've seen one in Burkina Faso. I'm coming back to Singapore. Let's read this quickly. According to BBC, it's now more than 27 minutes ago. It's almost an hour ago. Burkina Faso President Kobore reportedly detained by military. Ìbéèrè tí mo wá ń bi gbogbo ọmọ Yorùbá ni pé ǹjẹ́ tí kù bá ṣẹlẹ̀ lénìí, what are we going to do? The president of Burkina Faso, Roch Kobore, has reportedly been detained by mutiny soldiers. Tá bá pè nǹkan ní mutiny, let's break it down and find out the meaning. Fáǹfààní gbogbo àwa tí a jọ ń gbọ́ ètò yìí. Mutiny. Mutiny. Refuse to obey the order of a person in authority. Ìtàn pè bẹ́ẹ̀ nìyẹn. Àwọn ìjọba, àwọn military Burkina Faso, wọ́n náà wọ́n gbọ́n kankan mọ́ sí president wọn lẹ́nu. Ǹjẹ́ tí a bá ní irú nǹkan náà bẹ́ẹ̀ tó ń pè ní mutiny ní Nàìjíríà lénìí ní wákàtí yìí, tí gbogbo àwọn sójà sọ pé àwọn ò gbọ́ sí Buhari lẹ́nu mọ́, dead or alive, it doesn't make any difference to me. Because as far as I'm concerned, he's got dementia and he cannot remember anything. But in terms of pé, should there be that situation in Nigeria of a coup, what do we do as Yoruba people demanding self-determination? According to the information, some troops in the West African nation have demanded the sacking of the military chiefs and more resources to fight Islamic militants. Ẹgbọ́n kan tó kọ síbẹ̀ yẹn, àwọn náà facing the same terrorists that we are facing in Nigeria, and their system has been compromised, just as BTY náà ti compromise. Tẹ̀bádé sọ pé Kóìkì irọ́ ló ń pa àwa compromise. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ gbọ́ fídíò yìí. I joined the DSX on 23rd October 2000. I've risen to assistant director. Assistant director. When are they here? I commenced my service in Yobe. By the year 2001. And the last place I worked before was the Spirit was Oyo State. While I was away on official assignment in Abuja. But before they transfer you to Oyo State, where they may not transfer, where you been done work for our offices? Okay, I worked in Ekiti. I worked the governor of Ekiti as the chief detail. You? Yes. Which of the things?
Which of the governors? He was the acting governor then. They call him Olatunji Odeyemi. Oh, okay. I also worked with the Senator Omako as his CSO, and I worked with the Minister of State Power, Aja Ibrahim, Balaraba Ibrahim. She's late now. She was the Minister of Power under Yaradua. As her what? As her chief detail. Now small man be this. Now small man be this. Continue, sir. Okay. Interfaith boy shows how the system is compromised. Marcos Harris analysis it because it's a long video and I might not be able to play it, but you can go on our platform and watch it. What this man is about to expose, and what Boko Haram terrorists were released. It's just that is what the video contains, just as a summary. But you can go on Koiki Oduduwa page and watch the full length of that video. And that is the same problem. I'm going to pause that video for now. But like I said, you can go back and watch the full length. So when I'm talking about mutiny, it's because some soldiers, some military in Burkina Faso believe that I want to get anyone what to compromise. And they are now not listening to the president anymore. Gunfire had been heard overnight near the presidential palace and at the barracks in the capital, Ouagadougou. The government on Sunday, yesterday I was also telling you there is a situation happening in Nigeria, precisely Abuja, precisely somewhere inside Asoro. But up to now, everything is still quiet. Teba Wontimo Solano. But I'm waiting for them to respond. Whatever it is, Lai Mohammed must come out and tell Nigerians. But I'll leave it like that. If you're not aware, we talked about this last night on the program. There's a situation as I speak in Nigeria, in Abuja, in Asoro. But I will leave that to the government to come out and tell Nigerians. I won't say more than that. Now, and please do not call me and be asking me behind. I'm not going to tell you anything. So don't waste your time to call me. I won't do so. Let's continue. The government on Sunday denied suggestion of a military coup or that the president was under arrest. President Kabore was detained at the military camp by the mutiny soldiers, foreign media have reported. Reuters still reported. So, in terms of the same problem tí ẹ̀yin face ní location confusion is just about to explode. Let's come back. We've seen this guy. This is what we face outside location 9. This is in Turkey. Ìyà tá à ń jẹ just to survive. Crazy. Choke crazy, you know what I'm saying? Choke crazy. Can you see that? Choke crazy snow. Choke crazy snow. Crazy snow. Uzapa in Istanbul. And that's like that in Canada, in America, and all over the world where the climate is having a bite on every Yoruba that are living there. And we just have to continue to say Yoruba nation is the only way out. Mokin Yawa Esther Adeton Ewetoga JP. Let's come back to this reality that this man was telling us. Let's come back here. Even UN that closing their ear and eyes now, they will come, they will call. Nobody will listen to them. Did you hear what the man is saying? 2 years ago, the meeting Sororo Tibaba Ishe and Sonny C. This video was just put out by Root TV, an online blog. And I'm trying to pin, I believe this might be in Abuja, looking at the taxi color. So, báwo la ṣe jẹ́ kó dé stage pé aláti ṣe gbàásgbòs tí Talon bá ń rò pé òun máa mú Igboho dání títí di 2023 bó ṣe ṣe t'Abiola tó fi di pé wọ́n wá pa Abiola tí Abdulsalam olórí burúkú wá ń ṣàlàyé bí Abiola ṣe kú. Have you seen that video? Ó ń ṣàlàyé bí Abiola ṣe kú. Àwọ̀ ò ní dúró nítorí pé Igboho nǹkan kan ò ní ṣe níbi tó wà but a ní dúró títí di 2023 ká tó react o. Òun lẹ ń gbọ́ lẹ́nu mi yo. Tàbá sì ní sùúrù nísìnyí kò ń ṣe pé torí a jẹ́ ọ̀dẹ̀ àbí a jẹ́ òmùgọ̀ bí ṣe sọ gbogbo Benin Republic can be flooded with Yoruba people in under a week.
ó dẹ̀ níbi tó máa gbà wọlé ní different areas kò ń ṣe dandan ni pé ká lọ through ibì kan but it will have effect even on the borderline as well. But in turn sọ ni pé a fẹ́ kó lọ sí stage yẹn nítorí pé ó lè di tí a lè má lè control. Bẹ̀nẹ̀ ló di Ìgbòho mú kò ń ṣe Nigerian government. Nigerian government ló rán wọn níṣẹ́ but Nigerian government ò kó evidence wá ẹ bá wa tì mọ́lé o ẹ má jẹ́ kó jáde títí tá a máa fi ṣe election tán mú ní ẹ lè rò pé àwa kan máa wá sùn bí gbogbo èèyàn bá sùn Koiki ò ní sùn o bí gbogbo èèyàn bá ní àwọn ọ̀dásí tó wà nílẹ̀ ṣẹ́rí ìyẹn lè di gbàásgbòso òun lẹ́ ń gbọ́ lẹ́nu mi ìyẹn lè lọ di gbàásgbòs bó kó má lọ di gbàásgbòs òun la ṣe ń pin down àwọn ọmọ yẹn tá à ń sọ pé kò tó yẹn it will be resolved but 6 months down the line wọn ò máa gbé Ìgbòho padà lọ sí kọ́ọ̀tì àwọn Benin Republic kò máa sọ̀rọ̀ kankan mọ́ wọ́n máa dákẹ́ máa ní wọ́n ṣe bí ìtí wọ́n pé kò kàn wọ́n mọ́ ìbá ti fi sínú ilé ó ń jẹun ó ń sùn irú oúnjẹ wo ló ń jẹ irú omi wo ló ń mu irú kan wo la mọ̀ tó ń ṣe tó tẹ́ wa lọ́rùn ṣé èèyàn lè wà nínú ibi tó wà kínú mi máa dùn èmi tí mo jẹ́ agbẹnusọ ẹ̀ kẹwàá rò pé àá dákẹ́ títí di 2023 kọ́ máa fi selection kan ní Nàìjíríà tí Nàìjíríà fúnra rẹ̀ gan bí bàbá yìí ṣe sọ ó ní UN gan kò ní lè kódà UN gan á máa pè àní dá wọn lóhùn èmi kọ́ ìdí bàbá yìí sọ lẹ́ ń gbọ́ bàbá yìí ní UN máa pè lásìkò ẹ mọ̀ pé mo sọ pé tí kò bá dé ìdí bàbá yìí sọ ẹ forget ẹ Yorùbá nation yẹn á ṣe díẹ̀ kódà bá lọ sí kóòtù gan ní UK ní bíbá ìyẹn kàn máa fún wa ní that kind of publicity pé internship ní 1914 but that is going to cost a lot of money. A fẹ́ lọ sí UK court is we are looking at about £50,000. I don't know ǹjẹ́ a ní £50,000 kankan ní central account kankan ta lè sọ pé ó dá kẹ́sì ti 1914 yẹn tó bá jẹ́ pé a lówó lọ́wọ́ ni ó yẹ kó ti activate by now but a ní owó lọ́wọ́ fáàtì lẹ́gbọ́n lẹ́nu mi yẹn kò sí owó kankan níbì kankan kò sówó kankan níbì kankan nítorí pé nígbà táwọn ọmọ Yorùbá ní ẹ fún wa ní account kí a dáwó sí wọ́n ní ó ń bọ̀ but now ẹ̀yin tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ìlànà UK ẹ tètè lọ darapọ̀ kẹ́ tètè máa fún wọn ní tó ń béèrè tá a bá ní 10,000 people tó lọ subscribe at £5 á níbi tá a dé díẹ̀ ẹ bá mi ṣe calculation yẹn at least average of 10,000 Yorùbás kódà ẹ̀yin tẹ́ wà níta ẹ̀yin náà ẹ lọ máa ṣe bẹ́ẹ̀ that's if we ṣẹ́rí a máa gbé UK lọ sí court on the 1914 amalgamation it's going to cost about £40,000 to £100,000 fact lẹ́gbọ́n lẹ́nu mi yẹn kò ń ṣòwò kékeré torí pé ẹ lè gba lọ́ọ̀yà yẹ̀yẹ́ lẹ́yà yẹn number one then wọ́n náà kéèsì bẹ́ẹ̀ yẹn tó bá ti ń lọ sí high court is not a cheap because ẹ máa gba nǹkan pè ní ṣé barrister làwọn ń lò ní bíbá ẹ máa gba barrister so it's going to cost a lot of money. I need the poster I need the sticker àìtẹ̀ tí rí yẹn rà oh my God ẹ̀rí kàn máa nígbà mi bá ti bá kọ̀ jókòó báyìí màá kọ̀ máa mirí màá máa wò báyìí pé ọ̀nà tó lè yá òun ni bàbá yìí sọ díẹ̀ màá tún dá padà sẹ́yìn díẹ̀ sí ọ̀nà tó máa yá pẹ̀lú gbogbo tá à ń fà yìí òun ni bàbá yìí sọ yìí inú Nàìjíríà ló ti ń sọ̀rọ̀ kò sí níta o ẹ̀yin tẹ́ bá ní ẹ Koiki come back home ẹni tó ń sọ̀rọ̀ yìí the same ọ̀rọ̀ tẹ́mi ń sọ lòun náà máa ń sọ nínú Nàìjíríà nítorí pé ó ń rí nǹkan tó ń rí lójoojúmọ́ tí kò tẹ́yàn lọ́rùn ó ń rí àwọn nǹkan kan tó ń ṣe ìbànújẹ́ bá ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn ilé kọ̀ọ̀kan ní gbogbo Nàìjíríà pátápátá èlò nìyẹn £5 by 10 ṣé 50,000 ní àbí ó dà pé a máa ojú owó yẹn máa tètè pé ńgbà yẹn ẹ tètè lọ sí wẹ́bsáìtì ìlànà kò ń ṣe Koiki lẹ máa dáwó yẹn sí o èlò nìyẹn máa jẹ́ £5 by 10,000 people ṣé 5,000 lẹ́kọ̀ọ́ yẹn ni àbí 50,000 bàbá wa abe ẹ lọ sí ìlànà UK if not eré ọwọ́ ni gbogbo àjọ ń ṣe à ń ṣeré ọwọ́ ni ẹ lọ subscribe èyí tí bàbá Akíntóyè èmi ò sọ pé àwọn ẹgbẹ́ tó kù bíi Global Directorate Yorùbá wọn náà àwọn kan náà tí wọ́n ti kóra wọn ní YSN àwọn kan Yorùbá Central Office YOB wà
but ìyí tí bàbá Akíntóyè tẹ́ èmi sọ pé àwọn ni alànà wa nítorí pé bàbá Akíntóyè ló jáde ló sọ pé Yorùbá máa dá dúró àwọn kan ti sọ tẹ́lẹ̀ gbogbo àwọn global directorate ni o gbogbo àwọn tó kù yẹn it was after this whole Yorùbá is going tí gbogbo àrí fídíò tó jáde wọn ni wọn ti lọ register wá sí under UNPO ẹ rántí Yorùbá UNPO ẹ rántí ọ̀rọ̀ yẹn òun lélẹ̀ that was when everybody started a máa fọ́ọ̀mù global directorate a máa fọ́ọ̀mù YOB gbogbo wọn fọ́ọ̀mù kankan tẹ́lẹ̀ o ìyẹn kankan gbé wa lórí pé ẹ máa lọ ṣe Yorùbá nation ẹ máa pariwo ẹ̀ yes people like Comrade Victor Taiwo àwọn George Akínọlá àwọn kan tí ń gbé ìgbésẹ̀ yẹn bọ̀ ní international player gbogbo ẹnu mo fi sọ criticize àwọn ẹgbẹ́ yẹn o I'm not gonna sit down here and criticize any of those groups but in tí mo sọ ni pé tá a bá fẹ́ sọ pé a fẹ́ dá dúró ìlànà ní kátẹ́ẹ̀lì gbogbo ẹnu ni mo fi sọ yes £50,000 ẹ ṣe gan ni gbogbo ẹnu ni mo fi sọ àfi tó bá yẹ pa bá ń ṣeré ọwọ́ bó bá ń wẹ̀ kó join ní other organization kò sí kankan tó bàdì níbẹ̀ bàbá Akíntóyè náà máa ń sọ látayédáyé láti máa ń dẹ́gbẹ́ sílẹ̀ bàbá tó bí mi was a president of Constant Staff gbẹgbẹ́ bá ń dára lọ́tà ọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni láàrin ẹ̀ I'm sure pé tá a bá wá kúlẹ̀kúlẹ̀ nígbà tó ń ṣe Constant Staff yẹn àwọn kan tó lọ dá Constant P kan sílẹ̀ wọn náà wọn ní pé ní kan lè pè ní Constant Pillow àtayédáyé nìyẹn but as that president ó bá wọn ṣe ó náwó ó nọ́ra wọ́n mọ̀ pé yes Kóìkì ọmọ olóyè ni òun lèmi náà ṣe lọ́wọ́lọ́wọ́ màá bá gbogbo ẹgbẹ́ ṣe but ìlànà gangan ni ẹgbẹ́ tèmi lè sọ pé yes ti bàbá Akíntóyè confam gbogbo ẹnu ni mo fi sọ ní bíbá tó tá a bá wá fẹ́ púṣì Yorùbá nation pé a fẹ́ lọ sí court a sì wá ní £1,000 nìkan lákàn à ń ṣeré ọwọ́ ni ìjọ kan máa wà gan sẹ̀ then wọ́n sì láti lọ fún wa ní a normal account ó dáa kí a lọ máa sign fún membership ó ń ṣe gbogbo èèyàn ló understand kínní ẹ̀yìn ìlànà UK mo wà láàrin wọn màá ṣàlàyé fún bàbá Báṣegun he was on Mayegun yesterday ẹ̀gbọ́n àkáǹtì jáde ẹ̀yin ní right nísìn gẹ́gẹ́ bí UK chapter ẹ̀gbọ́n àkáǹtì jáde kí Kóìkì máa bá yín polówó ẹ̀ ká raise owó sínú ẹ̀ ká lọ sí court if not gbàásgbòs máa ṣẹlẹ̀ gbogbo ẹnu mo fi sọ gbàásgbòs ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni ò bá sọ àlàyé yìí náà má ti sọ ó ní UN máa pè ànídá wọn lóhùn so tá a bá ní a fẹ́ máa bá Báṣegun sọ̀rọ̀ ẹ lọ fún wa ní sort code and account number káwọn èèyàn bẹ̀rẹ̀ sí fowó sínú ìlànà so that tí bá nílò owó máa pè yín pé a fẹ́ ṣe material ẹ ra material fún wa káwọn èèyàn máa lọ lò ó a lè máa jókòó yà mọ́ Kóìkì ò ní láti mú àkáǹtì jáde mọ́ kí ìlànà UK tí èmi lè sọ pé yes tí bá pè Báṣegun wá gbé kọ́ọ̀lù mi gbọ́ gbé kọ́ọ̀lù mi máa wá wọn lọ sílé Amẹ́ríkà bá fẹ́ ṣe the same thing kọ́ máa ṣe bẹ́ẹ̀ but lórí ti UK ẹ dáwó sínú túbẹ̀ but kò ń ṣọ̀rọ̀ website nìkan àwọn ìyá wa kankan understand gbogbo alon fili form àṣẹ ó dáa fáwọn tó wà tẹ́kì ẹlòmíì nísìn àti máa fili form ó difficult kò ń ṣe gbogbo èèyàn ló understand ẹ̀ àfi tá a bá ń ṣeré pa ni o tá a bá dẹ̀ ṣeré pa àwa kan máa gbé lọ sí another level kò ń ṣe tí máa sọ lórí ìjókòó níbi ìwà ilẹ̀ ń gbọ́ yẹn fact ilẹ̀ ń gbọ́ lẹ́nu mi yẹn inú ń bí àwọn èèyàn nílé pé a ní material a ṣe lè sọ pé a ní sticker irú Yorùbá nation wọn la náà ṣe a ní sticker a ní fìlà ta lè máa pín fáwọn èèyàn àwa rí àwọn àrí Tinubu ní Ìbàdàn wọ́n pín fìlà wọ́n pín sticker wọ́n pín gbogbo ẹ̀ àwa wá náà ṣe Yorùbá nation ìlànà UK tẹ́ bá ń gbọ́ mi ẹ mú àkáǹtì jáde right now ká bẹ̀rẹ̀ sí ní káwọn èèyàn lọ fowó síbẹ̀ torí pé a mọ̀ pé àwọn competent people ló wà nínú bẹ̀ bàbá Akíntóyè dẹ̀ fọwọ́ sí ẹ lọ fún wa ní account oní sort code and account number bó bá jẹ́ pé ẹ máa lọ sí temporary one ni ẹ lọ sí account yẹn ká fún wa ní account number táwọn èèyàn lè bẹ̀rẹ̀ sí fowó sí ká lè lọ challenge court case yẹn ní 1914 ní ìlú tó gbé wa papọ̀ if not gbogbo wa ń ṣeré ọwọ́ ni o ní development afẹ́ yẹn o that means pé a fẹ́ fa Yorùbá nation títí di another 10 years. bí ṣe sọ lẹ́ẹ̀kan sí gbogbo ẹnu mo fi sọ ẹ lọ mú account àti sọ́tò Kóìkì ò ní mú account jáde èyí tẹ́ bá ní ká lọ mú account jáde lọ́lẹ̀ pa bẹ́ẹ̀ bá fẹ́ support wa ìyẹn ọ̀tọ̀ but à ń direct ìlànà UK nísìnyí kọ́ lọ mú account jáde ẹ má dúró de bàbá Akíntóyè bàbá tí ń ṣiṣẹ́ lọ lọ́hùn wọ́n ti approve yín ní bíbá kò ń sọ̀rọ̀ membership kan èèyàn mélòó ló lè máa feel kìíní it's difficult ó easy power
èèyàn mélòó bí n bá kí gbogbo èèyàn mo kí ìyá tó bí mi lọ́mọ bá ti ń rí máa kí ni ẹ káàbọ̀ sórí ètò. Ẹ sọ fún ìlànà UK èyí tí ẹ bá wà láàrin wọn èmi náà wà bẹ́ẹ̀ bọ̀ kọ́ má bá sọ pé tí bá lọ ń sọ nínú ilé wọ́n lè má tètè dá mi lóhùn ìyẹn mo ṣe gbé wá sórí afẹ́fẹ́ báyìí. Ẹni kọ́ fún wa ní sort code and account number ṣíkène káwọn èèyàn bẹ̀rẹ̀ sí dáwó sí látẹ̀mí màá máa jókòó máa ṣe show afẹ́rẹ́ sí £10,000 orí ìjókòó màá máa ní káwọn èèyàn lọ fowó síbẹ̀. Bàbá Báṣẹ́gun èlò ló ti wà níbẹ̀ £300 kò tí tó ẹ tún wọn lọ fowó síbẹ̀ àṣẹ show kankan afẹ́rẹ́ ìṣòwò ni. A nídìí owó láti lọ sí court láti lọ challenge 1914 amalgamation tẹ bá ní ẹ̀fẹ́ ogun if not à ń ṣeré ọwọ́ ni. Ẹ sọ fún ìlànà UK èmi ò mọ̀ ti ìlànà Amẹ́ríkà àti Canada àní ti UK kọ́ fún wa ní sort code and account number láìpẹ́ láì jìnà before the end of this week. Tó o bá ti fún wa ní account tó ń kàn sọ pé kíní then èmi náà máa ṣe kíni a máa gbá àwọn náà sẹ́gbẹ̀ẹ́ nìyẹn àmọ́ òṣèré ìtagbédání yìí ò ṣeré àwọn tó wà nílé ara ń kan wọ́n inú ń bí wọn wọ́n ń béèrè pé àwọn fẹ́ jáde Koiki ẹ níbo ní gbogbo campaign materials yẹn wà náà mo ní èmi ní Yorùbá nation ni ìwájọ ń ṣe ni. In tí mò ń sọ òun ni pé ìlànà UK òun ni bàbá wọ́n fi sticker lé lórí báyìí pẹ́m and we must support them. We must encourage them. Ẹni tó bá wá ní owó lọ́wọ́ ẹ pè wọ́n èmi lè offer yín ní 1 hour kí lẹ fẹ́ kí n máa bá yín ṣe. We are living in a very techy world now. Èèyàn ṣe remote working wọ́n kàn máa sọ pé ó dá ẹ bá wa átíkù yìí ẹ bá wa tweet ẹlòmíì lè máa bá wọn tweet ẹlòmíì nísìn ẹ̀yin Yorùbá àwọn ọmọ Ìgbò ẹ máa fi ẹnu tẹ́ńbẹ́lẹ́ àwọn ọmọ Ìgbò àwọn ọmọ Ìgbò ti di gbogbo Twitter wọ́n ò lè compete pẹ̀lú wọn lórí Twitter. It was after this was done before everybody can say our organization kan àwa náà ń ṣe Yorùbá nation ìgbà tí gbogbo eléyìí jáde ní o nígbà tí bàbá wa Akíntóyè pẹ̀lú àwọn tọ́jọ́ jókòó tọ́jọ́ rò ó tó gbé wa lọ sí UNPO àwọn kan tẹ̀tún sọ́nà yẹn pé ẹ kí ni UNPO ní ṣe kò lè ṣe kankan but at least wọ́n lọ register wá síbẹ̀ wọ́n lọ register wá síbẹ̀ a sì lè máa sọ pé a nídìí nǹkan àwọn awówó àwọn 10 naira àwọn 2 naira àwọn 1 million adẹ̀nà fẹ́ lọ sí court ní UK à ń ṣeré ọwọ́ ni àìtí ready so that is the challenge. Ẹ wo Twitter nísìn ẹ bá lọ sórí Twitter àwọn ọmọ Ìgbò Nnamdi Kanu ti sọ fún wọn pé Twitter ìjà kan ló jẹ́ mo láìkì Ifáfúnṣọ́ ìṣe government doesn't solve problems government create problems just to stay in business. Ó ṣe post ilé lẹ́sìn ẹlòmíì ò ní lọ nísìn láti lọ retweet ẹ̀ jókòó Yorùbá nation now àwọn ọmọ Ìgbò àwọn yẹn wọ́n di social media wọ́n di Twitter yẹn mú bí ìgbà tó jẹ́ pé nǹkan lé wọn ni. Can't Yoruba and Igbo jointly take the court to the ṣé pé tabatẹ̀ fẹ́ join tí Igbo bá ní ká mú ìdajì wá £25,000 ìjà ní £25,000 ẹ jẹ́ ká wà serious. Ṣé Igbo máa tó kìtà bá ní ká jọ lọ sí court tí Igbo bá náà Igbo fi ṣe àwọn ní more than £25,000 tó lè mú jáde lẹ́sẹ̀kẹsẹ̀ owó kékeré lẹ́rù kan fi ń gbé òyìnbó Brazilian kíní tó kọ́ gbé wá sí kíní ni láti America. He was a former justice minister according to bí ṣe gbọ́ bọ̀bọ̀ Bruce Fẹ́mi yẹn ẹrù pé owó kékeré ló máa charge wọn ni àbọ̀rẹ̀ pọ̀ fẹ́ ló ń ṣe ni kò lè ṣe lọ́fẹ̀ẹ́ náà òun làwa ń wá téréke àwọn owó téréke àwọn ìwọ̀nba tí àwọn èèyàn dẹ̀ tún raise legitimately ta kó fáwọn èèyàn àwọn kan tó fẹnu tàǹbẹ̀lẹ̀ wọ́n tó fi sọ ẹlòmíì kò rí kankan idiot people all over the place. Bẹ́ẹ̀ bá wá sí Twitter kó tó rìn díẹ̀ wàá rí àwọn ọmọ Ìgbò lórí ẹ̀ kó tó rìn pẹ́kẹ́ wàá rí àwọn ọmọ Ìgbò níbẹ̀ wọ́n ń fi Twitter ṣeré wọ́n máa ń retweet ṣeré ni wọ́n fi ṣeré nítorí pé it's a place that they can get their message across. Tó bá wá sórí Twitter ọmọ Ìgbò ni bọ̀bọ̀ yìí àwọn kọ́ Biafra làwọn eléyìí tàbádẹ̀ lọ wo àwọn tó ń follow bọ̀bọ̀ yìí nísìn 12,000 followers. They don't joke at all. Biafrans, oh my God, hate them, like them. Àwọn ti di Twitter mú. Facebook does not help anybody. Let me say this. Bọ́wọ̀n yìí kéèyàn 10,000 máa lọ wòyàn lórí Facebook kò débì kankan.
fact ni advantage ẹ̀kan ni pé ó kàn máa ṣe kí ni a máa ní traction. bẹ́ẹ̀ bá wá nísìn ẹ máa wá àwọn Biafra wọ́n máa tweet ni ṣe rí wọn béèyàn kan nú wọn bá gbé kankan jáde báyìí èèyàn 267 ó ti retweet ẹ jẹ́ ká lọ wo ìlànà UK nísìn a fẹ́ gba Yorùbá nation lọ gbàgbós ló sì máa fẹ́ di tó bá yá ẹ wò 100 àwa tí a ní a fẹ́ gba Yorùbá nation Yorùbá UK ìlànà wọ́n ní 127 followers sometimes I just laugh wọ́n tweet nísìn ṣẹ́rí èèyàn mẹ́sàn-án péré lórí Twitter ìtọ́ ṣe ní some 12 hours ago òun lélẹ̀ èèyàn 5 péré èmi ti retweet èèyàn 5 péré lórí Twitter ṣẹ́rí pé ó kù díẹ̀ káàtó fún gbogbo wa ó kù díẹ̀ káàtó mo ṣe pé mò ń bú anybody ó kù díẹ̀ káàtó. How can ìlànà UK have 5 retweets and we want Yoruba nation we want UN to talk about it we want ECOWAS to talk about it UN ló máa support wa UN ló máa fún wa ní referendum àdè lọ retweet tí UN máa fi rí àwọn èèyàn kódà kéèyàn 20,000 máa wòyàn lórí Facebook kò dàbí Twitter gangan ni agbára wà kò ń ṣe Facebook fact lẹ gbọ́ lẹ́nu mi yẹn ẹ bá lọ máa wò wá kẹ kúrò lọ́dọ̀ Koiki kẹ lọ sọ́dọ̀ ẹlòmíì kódà kẹ máa wò wá ní púpọ̀ báyìí àwọn kan tẹ̀ máa ń pa mí lẹ́rìn wọ́n ní wọ́n kàn make owó lórí social media ni ó dà pé gbogbo èèyàn fi pé YouTube yẹn wọ́n dà kan náà pé ó rò pé owó kan wà tó máa ń san fáwọn èèyàn tó káàrírú ẹ̀rí ó dà pé impression táwọn kan ní nísìnyí pé tó bá ti ń ṣe program lórí Facebook bíyàn 20,000 bá ti ń wò wọ́n bẹ́ẹ̀ lówó ṣe ń pọ̀ sí Facebook does not pay anybody ẹ gbọ́ mi dáadáa YouTube tó dẹ̀ ń sanwó fáwọn èèyàn it depends on the on the number of advert tó bá run lórí ẹ̀ ẹlòmíì ó ń gba àwọn tó bá ní strong followers kò ń ṣe ọ̀rọ̀ followers 20,000 àwọn sọ̀rọ̀ tó ní followers in their millions in their thousands àwọn gangan ló ń jẹun ní YouTube is a place that people make money for content but àwọn tá gbé Yorùbá nation dání yes àwọn kan wọ́n ti monetize it for more than 2 years kọ́tẹ̀ tó sọ pé wọ́n fẹ́ monetize YouTube page tàwa and every day ni mo sọ nígbà yẹn pé káwọn èèyàn máa lo fídíò wa because èmi mọ̀ pé n tó máa jẹ́ ká move forward nìyẹn quickly so but now everybody just assume especially àwọn tó wà nílé mo mọ ibi tó ti rí that kind of nonsense information gbogbo wọn tó bá ti jókòó sórí social media wọ́n make owó ni àbọ̀dẹ̀ nìyí ni èmi jókòó 3 hours mo jókòó 4 hours lórí Facebook kò sanwó fún èmi náà rather Facebook page mi nísìn tí bá lọ sórí page mi nísìn nonsense and jagbajantis tí kò kàn mí àwọn tí mo fẹ́ kí wọ́n bá mi target wọ́n ní target ẹ̀ eléyìí tá a ṣẹ̀ṣì lélẹ́yìí but ẹ jẹ́ kí n wá sórí page wa nísìn which is a ní 310,000 followers ẹ wo èèyàn tó ń wò wá nísìn 114 ṣé ẹ mọ̀ pé Facebook ló ń ṣiṣẹ́ yẹn ni pẹ̀lú àwọn ìjọba lórí burúkú tó wà ní location confusion ẹ wá ní kò ní di gbàásgbòs ó máa di gbàásgbòs tó bá yá ni nígbà tá a ní 310,000 followers ẹ wo èèyàn tó ń wò nísìn ó ní 118 ẹlòmíì ẹrù kí màmá bẹ̀rẹ̀ pé ẹ bá ṣí ẹ bá má ṣí ẹ gbogbo wa la máa jẹ breakfast èmi náà ní family nílé gbogbo wa la máa jẹ breakfast èmi kúkú ti sọ fún àbúrò mi tó bá rìnrìn gbèrègbèrè tó bá gbé ẹ pẹ́rẹ́ máa jókòó máa fi ẹ́ ṣe show ni tó bá rìnrìn gbèrègbèrè òun náà ẹ̀gbọ́n mò ń lọ káàkiri mọ́ má kúrò láàrin èkó gan safe bó bá sùn báyìí kó lajú kejì ni o ẹ rò pé mi náà láwọn èèyàn nílé ni mo léèyàn nílé tó súnmọ́ mi pẹ́kípẹ́kí bí ẹ̀jẹ̀ mi gangan à ń bọ̀sibọ́sí Koiki tó yẹ pé family tó pọ̀ àwọn kan support wa wọ́n ṣe APC kọ́ wọ́n ṣe ká máa ṣe APC PDP ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà yìí ṣòkòtò kan náà lájọ kó sí níta gbé dání kò mọmọ ìyá kò mọmọ bàbá ni confam lẹ́ ń gbọ́ lẹ́nu mi yẹn so àwọn èèyàn máa wá feel pé Koiki ọmọ bọ̀bọ̀ yà ti make owó ọmọ mẹ́ẹ́ bẹ́ẹ̀ lómi ṣe ronú nìyẹn o massive brain ẹ̀ ìjọ kan àwọn kan pè mí látẹ̀kù ẹ mọ̀ sometimes this mo ṣe náírà account mi mo fi wọ̀n wọ́n mo ní kọ́ wò bí ó dà pé ó ní 200 naira nínú ṣe tó bá jẹ pay àbẹ̀ tó ń sanwó fún kò ní lówó gidi nínú account ó dà pé èèyàn kan fún wa ní 10,000 naira láàárọ̀ èèyàn kan dẹ̀ send 20,000 pé ká fi ṣe nǹkan kan tí mo lè sọ lórí ètò lẹ́sẹ̀kẹsẹ̀ owó yẹn nísìn ó kù 10,000 naira tí bá wọ account mi nísìn ti náírà account ni mo ń sọ bí
ó dà pé people feel that because we come online iṣẹ́ Yorùbá tá à ń ṣe ibi tá à ń lọ tá a bá dé bẹ́ẹ̀ la máa gbádùn. Àkáǹtì mi lélẹ́yìn nísìn ó ní 10,019 naira. Ṣé owó nìyẹn? Ṣé owó ní 10,000 naira? Kí ni 10,000 naira lè rà ní Nigeria of today? So people are stupid, especially to be even pointing finger at me. Owó rédíò yẹn bọ́ lọ́kọ sí. Things happen. Àwọn bàbá yẹn ti jáde. Yes, tí nǹkan bá ṣẹlẹ̀ pé a gbé project fún yàn. Ṣé èèyàn ń gbé project fún yàn ni? Tẹ́ bá gbé project fún yàn and ilẹ̀ Yorùbá la ti ń ṣe yẹn recommendation ni gbogbo wa fi ń ṣe nǹkan. Ẹni yìí mọṣẹ́ ẹ ṣọ́ ó mọṣẹ́ ó dá ẹ jẹ́ kó bá wa ṣe. And sometimes it's miscommunication. Òun náà ṣàlàyé délẹ̀ àwọn náà àzó pé ókè tá a bá ti fún ní the first payment yẹn ìyẹn ló máa gbé rédíò jáde. And ìyẹn wá padà wá ó ní iná owó sì máa kù díẹ̀ sí o ṣe bí a máa padà wá sórí ètò ni. But everything got stopped. But because ẹ fẹ́ ṣèkà ẹ fẹ́ ṣe bí torí pé ó ti jẹ́ Koiki kàkà kí wọ́n tún máa lọ lé rédíò míì yìí tí mo gbé dání yẹn ni gbogbo wọn gbé dání wọn ran yín mọ́. Kí bàbá Akíntóyè wá ṣe kó wá ṣàkáǹtì owó ọ̀rọ̀ dẹ̀. Àwọn tó dáwó gan sọ pé ẹni tó bá dáwó tó bá ní òun nídòó wọn padà àwọn owó ẹ̀ máa wá sórí ètò máa ní kọ́ dáwó ká dáwó ẹ̀ padà fún ẹrù pa náwó kankan ni. Wàhálà lèmi ṣe tó bá pa mí sí Nàìjíríà nígbà tí mo lọ́lé yẹn ẹ rò pé 6 months tí mo ṣe yẹn 2 weeks tí mo dágbére kúrò nílé ni. Èmi fi gbogbo ara ṣẹ́ nì. Àwa jókòó nísìn how can we say ẹ mọ̀ pé social media yìí ìjọba Nàìjíríà ti sọ fún wọn pé Koiki ló ń gẹ́tì mẹ́sẹ̀gì jáde àwọn èèyàn ń gbọ́ mẹ́sẹ̀gì látọ̀dọ̀ Koiki ẹ bá wa tọwọ́ bọ̀. Ẹ bá wa tọwọ́ bọ̀. But what we are saying is tá a bá débi tá à ń lọ look at Singapore ẹ jẹ́ kí n lọ wo GDP wọn. Ìlú tó ẹ wo numbers Singapore ẹ kọ sílẹ̀ o 6 million ẹ jẹ́ ká lọ wo GDP wọn 340 billion US dollars. That is their GDP. Ibi tówó ti máa jáde nìyẹn tá a bá gba Yorùbá nation. Kò ń ṣe owó YouTube owó ẹ̀pà owó YouTube owó gúgúrú. Yes, àwọn tó ní nígbà mi ti bá jókòó ti bá ń wá àwọn ọmọ mi nílé táwọn òyìnbó yẹn bá ṣe fídíò àwọn nǹkan tó máa ń ẹ kàn máa wọ́ndà pé kí ni nǹkan tó tẹ̀ ń ṣó gan ẹ ti rí 1.5 million views. Kí ni àwọn people yìí ṣó? So bí ẹlòmíì rò pé bóyá bá ṣe máa ní ẹ fún Koiki lówó owó àní gbogbo owó tó wà ní náírà account mi ní bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí 10,000 naira ni 10,000 naira. Ẹ tó bá dẹ̀ ni pé kí n ṣe máa screenshot ẹ̀ máa gbé sórí kí ní ẹ̀rọ pé kí ní àwọn tó wà ní ìbáwọn account mi ti wà ní máa screenshot ẹ̀ máa fi sórí social media ẹ̀ rí 10,000 naira ló wà níbẹ̀. So bí ẹ wọ́n fi ìpòwó kan wà níbì kan but the only way now is kí ìlànà UK káwọn máa kàǹtì jáde káwọn èèyàn máa fowó síbẹ̀ so that irú táwọn ọmọ yẹn béèrè pé bàbá wa Koiki á fẹ́ máa lọ ṣe campaign awareness but ní materials ìgbà lè sọ fún ìlànà UK nígbà tá a mọ̀ pé owó wà níbẹ̀ ẹ bá wa ní láti send owó sí mi gbogbo wa la mọ printer nílé ẹ ní kọ́ printer kọ́ lọ gbà níbẹ̀. So and all this is just because bí bàbá Akíntóyè ṣe sọ we have agent of the federal government láàrin ẹ má gbogbo èèyàn tó pé rẹ̀ ní Yọmí Kúnlé Ọlátúndé àìmọye tó ń bá gọ́ọ̀mẹ̀ntì ṣiṣẹ́ àìmọye ọmọ àlè míì tó jẹ́ pé gbogbo tó ń fún kò ju wọn ọmọ àlè ní poverty bọ́ bá fẹ́ lómi ní 1,000 pounds láàárọ̀ yìí nísìn bóyá ní náírà ni bóyá ní dọ́là ni inú a máa dùn pé yes máa bá tí wọ́n jẹ́ lórí social media man ọ̀dẹ̀ ìlú kan ló wà tó pé 12 million look at their GDP imagine iye táwọn ọmọ ìlú yẹn tó máa worth wà rò pé à ń sọ pé a fẹ́ dá dúró. It's all about the future that will be better for every one of us. The future that the Nigerians have not enjoyed for 60 years. Bàbá 60 years old ó sì ń sọ̀rọ̀ politics in Nigeria. Ẹ rí pé bàbá ṣé ní gbogbo àwọn bàbá tó bá ń sọ̀rọ̀ politics tó jẹ́ 50 years old làákàyè wọn ó ti gone. Ìyàn kan tún ní kí n lọ wo Luxembourg ẹja lọ wo Luxembourg. Ìyàn kan tún ní Koiki ó tẹ̀ ní láti ṣe wàhálà lọ wo Luxembourg ká wo Luxembourg ká lọ wo àwọn yẹn náà òun lélẹ̀ Luxembourg GDP 73 billion US dollars. This is the kind of how we want a Yoruba nation, not a Nigerian. Ewo Malta 14 billion.
ẹ wo Lithuania 54 billion àwọn ìlú kéréje àwọn ìlú kéréje ẹ wo wọn. Why Luxembourg is the richest country? Ẹ jẹ́ ká lọ kà. Why Luxembourg is the richest country with its inflation rate at only 1.1? Its wealth is also extremely stable. Ẹ mọ̀ nǹkan tó bá sọ pé nǹkan stable, àlàáfíà dé bẹ́ẹ̀ nìyẹn. Ṣé àlàáfíà wà Nàìjíríà? Ìwọ tó ń gbọ́ mi nísìn lórí Instagram tó ń disagree pẹ̀lú Koiki, ṣé àlàáfíà dé bá wọ? Ó dá kó lọ máa wo Délé Mọ̀mọ́dù, kó lọ máa jí láàárọ̀, kó lọ máa wo àwọn tó post lórí fídíò wọn lórí Instagram. Ọmọ, look at the dress, look at the car o. Kó máa wo Davido àti Wizkid tó ń hug ara wọn nínú club, ìyẹn mówó fún àpótí ẹni. I don't have any problem with them, but those are flimsy things that does not bring anything out. Ó lọ sórí Linda Ìkejì, ó lọ sórí E-Money, ó lọ wo gbogbo àwọn yẹn. It doesn't help you. Ó jẹ́ kó máa sọ pé yes, ìwọ náà wà okay. Kí ìwọ náà máa wò pé okay, in another 2 years, in another 1 year, tí bá establish a business, tí policy ìlú mi dá. Tí kò ṣe pé ẹ mọ̀ pé tó ń pè ní okay, ẹ jẹ́ fún ilé example kan nísìn. Ẹ jẹ́ ká lọ sí Excel Center. Irú èmi tí mo wà London nísìn, I go there all the time. Gbogbo yín ni mo ti gbé lọ síbẹ̀. Event tó bá fẹ́ ṣe, ó jẹ́ kó lè ra ticket, kó kàn fly in, kó wá cover event yẹn. Kò ń ṣe pé kó wá cover, kó wá networking. Kò wá kọ́kọ́ fẹ́ lọ gba visa lọ́wọ́ àwọn ìlú tó kó wa lẹ́rú. Lílù tó kó wa lẹ́rú for years. Wọ́n tún sọ wá di Nàìjíríà. Wọ́n ní fún ẹni visa. Ẹ jẹ́ ká lọ wo upcoming event. What is on? Now, what is on mean pé àwọn nǹkan tí ó ń bọ̀. Look at it. Look at all the events tó ń bọ̀. People come from all over the world. Ìwọ ló máa wá wo, okay, èwo ni event tèmi náà fẹ́ wá lọ wo. Future Build 2022 ìyẹn máa wáyé láti 1st of March títí di 3rd of March. Ìmí wà wọ́n pè ní the baby show. Ìmí wà motorcycle. Ilé máa wáyé ní February. Ìmí o máa sanwó ni, ìmí ọ̀fẹ́ ni. But in tí mo fẹ́ fàyọ́ ńbẹ̀ ni pé ìwọ ọmọ Yorùbá tó wà nílé, ó jẹ́ kó kọ̀ ra tíkẹ́ẹ̀tì ni kó máa bọ̀. Tó bá jẹ́ pé pálí wa ó dàbí ti Amẹ́ríkà, ó dàbí ti UK. Ẹ máa wò ó pé ó ṣe jẹ́ pé àwọn yẹn ni pálí wọn dájú olórí burúkú pálí tiwa lọ. Ìtàn sọ nìyẹn. Yes, people are living fake life in that messed up country. A dẹ̀ ń sọ fún yín, ẹ̀wọ̀ ilé nísìn, ibi tó wà nìyẹn. Èdúrà, cha. Logistics. Yé. Owó burúkú wà níbẹ̀ tó bá lè ṣiṣẹ́. Iṣẹ́ wà nínú ẹ̀ o. But ìtàn sọ ni pé nígbà tí àwọn olórí burúkú terrorists wà lọ́nà, báwo ni mo ṣe fẹ́ set up logistics láti máa gbé? Ẹ̀gbọ́n kan máa ń pè mí láti Yankee. Àwọn truck tẹ́gbọ́n yẹn wà, ó tún lọ́mọ lẹ́yìn, ó máa ń fà á pọ̀n ni. Ó pè mí níjọ́ kan, a wà lórí fídíò. Ó ní Koiki, ẹrù tó wà nínú bíbá Amazon product ni ó lọ drop us on that state is worth $1 million. Gbogbo ẹrù tó ń gbé lọ. Ṣé 1 million ló pé àbí 10 million? Kì í máa exaggerate. I think it's more than 1 million. Ó ní gbogbo ẹrù tó wà nínú van yẹn. Ó ní is worth $1 million. Logistics ni. Ẹ wá imagine kí wọ́n máa gbé yẹn láti Nàìjíríà kó wá máa drive ẹrù Amazon ò tẹ̀ sí Nàìjíríà náà anyway, I don't know. Kó wá máa drive ó wá dé Porto, gbogbo ẹ̀kọ́ dànù ni, a fi gbìgbìgbìgbìgbì, gbogbo ẹ̀ bá dà wó pa àwọn èèyàn. Ìyẹn tó bá tẹ̀ ṣẹlẹ̀, ó wá ń drive Fúlàní terrorist wá jáde, gbogbogbogbogbogbogbò, wọ́n pa driver, àbí kọ́ mú wọnú gbó lọ, torí àwọn òtẹ̀ fẹ́ jí kankan. Àbí kí àwọn ọlọ́pàá tó wà lójú ọ̀nà, wetin you carry? Is that the kind? No, ṣé irú ayé tẹ fẹ́ máa gbé nìyẹn? So what is meant to be is àìmọye àwọn tó máa ń wá fáwọn event yìí 3 days ni. Ẹlòmíì ò sọrí ẹ rò pé gbogbo àwọn èèyàn tó ń wá ẹlòmíì 3 days yẹn péré ló máa lò, ó tún padà lọ sí because ó ní business tó ń ṣe. Eléyìí nísìn wàá kọ̀ wá, ẹ jẹ́ ká ṣe eléyìí nísìn an example. Ìgbà míì ṣẹ́rí get a free ticket. O ní láti sanwó ticket. Tí bá wà around, a lọ síbẹ̀. Táyé bá gbà mí, èmi máa ń lọ síbẹ̀. Gbogbo àwọn event èmi máa ń lọ lélẹ̀ tí máa fi lọ ṣe networking kó tó di pọ̀rọ̀ Yorùbá Nation dé. Mo dẹ̀ ti gbé yín lọ síbẹ̀ rí, àtijọ́ dé Excel Center yìí rí. So ilé nísìn wàá kọ̀ ra tíkẹ́ẹ̀tì ni. But nísìn tó bá fẹ́ wá láti Nàìjíríà nísìn, wọ́n máa béèrè bank statement ẹ, wọ́n máa béèrè this, wọ́n máa béèrè that, ọ̀tún ní fún ẹ ní visa. Ara àwọn dẹ̀ ló kó wa lẹ́rú. Ẹ̀wọ̀ ilé nísìn, the future of the health innovation
gbogbo tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ìlú kọ̀ọ̀kan máa rányàn wá bó tí wọ́n ní ṣe yẹn how can we say we have health problem ilé nísìn náà okay register yẹ tó bá ti ní register yẹ ìgbà míì wọ́n lè ní wọ́n máa sanwó ni ìgbà míì free but tó bá jẹ́ pé registration tẹ̀ ti close ilé nísìn àfi tó bá jẹ́ pé media nísìn a lè lo influence pé media ni wá ìgbà míì wọ́n máa ń bínú wá náà yẹ kẹ́ ti ṣe registration yẹn ti pẹ́ tí bá pè wọ́n nísìn pé I would like to attend this event jẹ́ ká dánwò kó dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ ẹ̀jẹ̀ àgbọ̀n kan tó máa sọ 0208-012-8511 if I get through to them ẹ̀jẹ̀ àgbọ̀n kan tó máa sọ. ìdánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ ni. Yeah, good afternoon. I'm just actually looking at the event coming up on the 15th and the 16th of the Future Health Innovation. I've tried to click on the register and now it says it's closed. Is there still any way to attend as a media? Oh, thank you. We're certainly going to be picking up there, but if you normally need to talk to, I can get to call you to issue through. Sorry, I didn't catch what you said. Yeah, unfortunately, it's normally need to talk to. Okay. All right, let me give you my number so that you can be able to call me back. Yes, this number, yes. Do you need my email address? My name is Olayomi, spelled Oscar Lima Alpha Yankee Oscar Mike Indigo. Yeah, you understand. Kilo Oscar India Kilo India. Perfect. I will get them to give you a ring. I've just popped it over the door. Thank you very much. I look forward to receiving the call. Bye for now. Bye. Thank you. Ṣé wọlé ṣe yẹn ní Nàìjíríà? Ìlú òṣì. A ní ìlú tó ti ya wèrè lẹ́ ń gbéṣẹ́. Ìlú tó gbádùn tó lálàáfíà òun lẹ́ ń gbé. Fake life. Òun la pè wọ́n nísìn. Wá pè mí padà nísìn. Wá wáyè fún mídíà ṣá ni. Bó tẹ̀ ṣe mídíà gan wá wáyè fún ẹ. Because wọ́n mọ̀ pé mídíà ló máa bá wọn polówó nǹkan tó fi lọ ṣe yẹn. Future Health Innovation. Òun ló ń sọ̀rọ̀. Àìmọye àwọn tó sick nísìn. Àwọn kìíní kan. Let's open the phone line because I'm not gonna stay long on this broadcast. A máa padà wá tó bá dalẹ̀ láti continue ètò yìí because èmi náà ní n tí a fi lọ ṣe lẹ́yìn mo dẹ̀ láti kúrò nílé before 3 so ẹ jẹ́ ká wá síbí báyìí. Let's take a couple of calls quickly +4475-94050979 tó bá dalẹ̀ máa padà wá orí ibi tá a sọ̀rọ̀ dé a continue níbẹ̀ torí àìsí parí ọ̀rọ̀ yẹn mo tètè wo òkè tí wàá gbọ́ pé aago 3 ti fẹ́ lọ máa lù báyìí ẹ jẹ́ ìyọ lùgá kúrò lẹ́yìn mi ọmọ àlè a sì máa gbé ní bẹ̀rẹ̀ ground ẹ̀ bí ṣe sọ ó kù díẹ̀. So bàbá rẹ̀ ń tó pé that's it if not we'll just start winding down slowly. So ẹ̀yin tẹ́ wà nílé àbá yín jà àwa against yín èyí tá à ń sọ ni pé ìlú yẹn àlàáfíà kò sí nínú ẹ̀ mọ́ àlàáfíà ó ti sá kúrò níbẹ̀ ok a lè gbọ́ fídíò yẹn tán ta fi play lẹ́ǹkan fídíò ilé ká gbọ́ tán kò ṣe ilé ká gbọ́ tán ó kù díẹ̀ ok we have a caller tẹ́ bá ti ń pè ẹ má fàágùn kíákíá ni under 1 minute 2 minutes ẹgbọ́n sókè. ẹ káàsán. ó ní ọ̀pọ̀ tó máa ń kọ́mẹ̀ntì láti Nàìjíríà tẹ blọọkì ó kọ́mẹ̀ntì lórí ẹnìkan tí ó ń sọ pọ̀tọ̀pọ̀tọ̀ wípé ẹnu ní kinní kan ṣe ẹni wá kọ́mẹ̀ntì orí fight ẹni ẹ padà. ok. àmáyọ àbí ìkọlẹ̀ ẹni ẹ ó dàbẹ̀ blọọkì ẹ. ok. ó ti sọ fún mi pé blọọkì òun. ọ̀dà àní káwọn tíìmù akọ́ review ẹ̀ so àwọn mi ò tún náà dání. ẹni ẹ sọ wípé ẹnu lásán ni ẹ ń ṣe àbí. tíìmù yẹn kọ́ look into that ẹ ṣé gan ni thank you very much all right thanks very much lẹ́ẹ̀kan sí +4475-94050979 ẹ jẹ́ ká lọ gbọ́ fídíò èyí tó ní UN kan bọ́ bá pe UN kan wọ́n ní dá UN lóhùn. Closing their ear and eyes now. They will come, they will call. Nobody will listen to them. Nothing like 2023 election. It's a voodoo. Ṣẹ̀gbọ́n kan tó sọ, ó ní nothing like 2023 election is a voodoo. So tẹ́mi ti sọ, àwọn tó wà lé náà, wọ́n mọ tán ẹ̀rọ pé wọ́n stupid, wọ́n stupid. Ẹ̀yin lẹ́rọ pé wọ́n stupid. Ẹ kó wọn sínú ìyà, ẹ kó wọn sínú ìlà ihò. Ẹ bà economy jẹ́ irú bàbá yìí nísìn ó lè jẹ́ pé ó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ ní bí aṣọ ọwọ́ ló ń ṣe ni bí agúgúrú ló ń tà ní ẹ bà gbogbo ẹ̀ jẹ́ ẹ bà léjẹ́ ọ̀bọ̀nà jẹ́ ẹ̀rẹ̀ pọ̀ dẹ̀ làwọn tó wà lé ni ẹ máa wá ṣe election náà
all things that can make Nigeria to be peaceful before 2023. Let Buhari write his name with golden pen. If it's truly meant for Nigeria, let them call for consult conference or referendum. Let people. We have a caller coming through. Bí ṣe sọ, ẹ má jẹ́ kí ó pẹ́ rárá torí mò ń wá gbóni. Ẹgbọ́n sókè. All right. Ẹ ká sọ ẹ kú iṣẹ́ sọ. Àwa nìyẹn. Ṣé rí gbogbo nǹkan tí wọ́n yẹn sọ pátápátá kò tí ì sí ìta àti sọ ń bẹ̀. But the difference now is saying it in public to them. So that even the deaf can know or even the blind can understand. Okay. Òun nìkan tó ń ṣẹlẹ̀ báyìí ní ọ̀rọ̀ tí máa yín sọ ní public yẹn. Okay. Ó summarize the millions of Nigerians. Kò yá àwọn èèyàn ní. Fáwọn wèrè yìí. Fáwọn idiots politicians yẹn. Àwọn carnivorous politicians. Ó yé mi. Àwọn evil leaders. Ó ń sọ fún wọn nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn. Ìyá ọ̀dọ̀ tí wọ́n lọ sáà, àwọn nǹkan táwọn ẹ̀dẹ̀ ti ń sọ yẹn, ó dẹ̀ máa ṣẹlẹ̀ sí wọn. Ọdún méjì lèmi fi ń pariwo ẹ. Difference tó ṣẹlẹ̀ ni pé ṣe rí àwọn European, àwọn tó jẹ́ white people, wọ́n máa ń stand for their right. That is why táwọn gọ́ọ̀mẹ̀ntì wọn tí wọ́n ṣe lè take wọn for granted. Okay. But we, the black people, we don't know how to stand for our rights. Okay. We don't stand for our rights and we don't know how to do it. Okay. So táwọn nǹkan bá wá dìde pé we want to stand for our rights. Àwọn wèrè kan, àwọn amúkúmẹ́kọ̀ọ́ kan, àwọn sọ pé tọ́gbà àwọn ti wà ní ipò agbára àbáwọn ti lówó pé àwa are stupid pé àwọn ọkọ̀ tá à ń sọ. Everybody máa jẹ breakfast last class. No problem. Ẹ ṣé gan ni bàbá wa láti South Africa. A very very good caller, my brother. I won't mention his name. Let's hear the remaining part. Lẹ́ẹ̀kan sí alẹ́ màá tún padà wá. Kọ́lọ́n kó fà láfíà sára. Tí bá dé padà màá try láti sùn díẹ̀. I need more strength. Ẹ já gbọ́ ọ̀rọ̀ yẹn tán. Ọ̀rọ̀ tèmi ń pariwo ẹ̀ lójoojúmọ́. Èyí tẹ wà ń lé. Ẹ̀rí kọ́ ìkí ṣọ́tọ̀ ọ̀dẹ̀. Ẹ sọ mi lórí oríṣiríṣi kan. Mo ní òkè. Ó ti dé dẹ̀ báyìí nísìn. Ẹ̀gbọ́n kan tó sọ délẹ̀ tán. People speak their mind out, not the election. Who want to be election? Is it somebody who want to contest? Tinubu, road, Sam robber, killer, want to rule this country. I'm a Yoruba man, but I can never support when it comes to the issue of Nigeria. Somebody like Tinubu is not worth to become a councillor again. Not talk of president. Who are those people? Is Buhari going to support Igboho or who is the candidate that we have now? And then if anybody comes without referendum, there can never be. Ìyá wa owó wọn lọ́hùn ní Kuwait, owó tó ní agbára tó lẹ̀mí ni, ó lágbára ju ti UK gan lọ, bówó Yorùbá náà ṣe máa rí nìyẹn. Ẹ bá a ṣe ní kíákíá torí pé ìrìn àjò yẹn ó ti súnmọ́ bọ̀. Ẹ káàbọ̀. Àwa nìyẹn bí wájú ń ṣe mọ̀, kàdúpẹ́ fẹ́lẹ́ dùn mọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣe láwọn tó wà ní Nàìjíríà yẹn wọ́n mú ìyà jẹ wọ́n. Ìyà tí ó ti bá wọn lára mu. Because mi mọ̀ pé èèyàn kan ṣó lè wà lórí social media kó tún máa sọ pé wọ́n ń jánu ni. Tẹ́bá dẹ̀ wo orí èèyàn tó ń kọ mẹ́sẹ̀gì yẹn ó lè jẹ́ Nàìjíríà ló wà ara àwọn tó máa ń tọrọ owó lórí Facebook ni wọ́n. Tó máa ní ara ìyá wọn ò yá. Ẹ wọ àwọn tó kidnap níjọ́ kìnnà náà tó bẹ̀rẹ̀ sí ní tọrọ owó. Ẹ bá wá jẹ àwọn ìyá tó lè jẹ́ para wọn àwọn ọmọ Nàìjíríà ni wọ́n. Ó lè jẹ́ para àwọn ọmọ Nàìjíríà tó ń sọ̀rọ̀ Yorùbá nation tẹ́lẹ̀ kan ti kú. Ọ̀rẹ́ mi kan kájọ wà bí ó sọ ó ní àwa ní Yorùbá ó ní pé àwọn pé a máa ń bẹ̀rù ó ní pé ó ní kan tó wà ńlẹ̀ tàbí tó bá gbé a fẹ́ gba Yorùbá nation ó ní ìjà ó ní tó tí wà ló bá ṣẹlẹ̀ ó ní àwọn United Nations wọn ò lè wá láti wá pé wà ní bàbá tó ń bá wa sọ̀rọ̀ yìí sọ. Bẹ́ẹ̀ni ó ní àwa Yorùbá ó ní àdè máa ń bẹ̀rù ó ní tí wàá ló bá ṣẹ ó ní kí má jẹ ó ní gbogbo ilé táwọn èèyàn ṣe onírọ́ ni ó ní ní Nàìjíríà ó ní ṣe kó ṣẹ̀jẹ̀ dé láti Nàìjíríà ni 8 months ló lò ní Nàìjíríà 8 months torí corona 2 months ní vacation ẹ̀ but 8 months ló lò torí wọn kódà another 2 years irú yàn bẹ́ẹ̀ ó lè má fi lọ́lé mọ́ láyé 2 years. Bẹ́ẹ̀ni sà ó sọ kiri ó ní kò sí nǹkan tó fẹ́ wá ṣe Nàìjíríà àti ẹ̀dúdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọ́n ti ní ká wá rẹ́gísítà fún passport wa àwọn tá a fẹ́ rí new passport ní Kuwait wọ́n ní bí ẹ̀mí tí mo tẹ̀ sọ̀rọ̀ bí yóò ló tẹ̀jọ́ kún ní ká wá rẹ́gísítà
adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sá wọ́n ti ní ká wá rẹ́jísítà fún pásítọ̀tù wa so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn káwọn èèyàn dìde kán jọ torí Ọlọ́run kí wọ́n dìde kán jẹ́ pé ká gbára wa sílẹ̀ because ìyà yìí ti pọ̀ jù à ń jẹ̀yà nínú ilé à ń jẹ̀yà níta so nǹkan tí mo dẹ̀ tún fẹ́ béèrè ni pé tó bá ta bá fẹ́ ṣe referendum ṣùgbọ́n àwọn tó wà ń ta náà irú àwa ta wà níbi ìsìn àwa náà máa lè ṣe ọ̀rọ̀ ẹ̀. lágbára Ọlọ́run lásìkò ẹ̀ bá tó lágbára Ọlọ́run lórí ẹ̀ ń bẹ̀ DJ Teddy bẹ́ẹ̀ ni mò ń kí gbogbo ẹ̀yin akọgun tẹ wà nílé ariwo yín náà ni mò ń pa lójoojúmọ́ níbí mo ní tẹ́ ẹ̀ bá sọ̀pọ́ọ̀tì wọn ẹnu la kàn máa rí ni bọ̀ tá a bá sọ̀pọ́ọ̀tì wọn àwọn náà níṣẹ́ tó lè ṣe fún wa torí olúkálukú ló níṣẹ́ tiẹ̀ torí àsìkò mo ní gba ìpè kankan mọ́ kákọ̀ gbọ́ the remaining less than 16 seconds of this video ká tó máa wé tó ẹ̀ wá sílẹ̀ mo kí gbogbo inú gúrùpù kọ̀ọ̀kan ẹ jẹ́ ká remain focused ẹ má ká lose focus ibi tá à ń lọ yẹn àti wà lọ́nà ọbẹ̀ ẹ má kí nǹkan kan kó fi wà lẹ́yìn lótìtọ́ lódodo gbogbo tí ẹ fẹ́ tẹ níìdì wọ̀ fún yín ẹlòmíì òun nídìí torchlight àwọn nídìí walkie talkie àwọn nídìí bàtà àtàwọn kan míì tí a lè máa sọ lórí afẹ́fẹ́ but in tá à ń sọ ni pé tírú ìlànà UK bá tẹ̀ ní account tí à ń bá wọn promote tó wó wà ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́ àtẹ̀lé máa sọ kódà àwọn ẹgbẹ́ báyìí táwa mọ̀ ẹ fi kankan síbẹ̀ fún wọn náà tọ́ọ̀bà wa fi síbẹ̀ máa jáde padà àwa pariwo wọn síta but for now kàn mú àkáǹtì yẹn jáde ẹni tó bá rò pé Koiki ló máa má àkáǹtì kankan jáde this time around ìrọ̀lẹ́ pa fàbú nìyẹn ẹni bá fẹ́ fún Koiki lówó owó Koiki Media ni kò ń ṣòwò Yorùbá Nation ìyẹn kẹrẹ normal ni ẹja gbọ́dọ̀ tó wà lẹ́yìn. Peace in this country because any country that is injustice there can never be peace. Let all the pastor Adeboye Kumuyi all of them pray. Let all the imam come together. There can never be peace in this country or else there is injustice. That's a true fact. God is not. We cannot continue to fool God. It has been this. We cannot continue to fool God. Gbogbo nǹkan Ọlọ́run ni ó bá sọ̀rọ̀ méjì mẹ́ta báyìí wọ́n máa fọlọ́run sí lẹ́gbẹ̀ẹ́ sáà ni irọ́ ló bá dé orúkọ tèmi ni Ọláyọmí Koiki tí gbogbo yín mọ̀ sí Koiki Media bí ti ṣe sọ bẹ́ẹ̀ tọ́jú àwọn ọmọ tó wà nílé bó ṣe máa wòye níran ni ẹlòmíà ni òun ti náwó ọkọ̀ owó oúnjẹ wọ́n ṣe kankan ilé ìyàn kan tẹ̀ ń pè lánàá tí mo bá àwọn kan sọ kí n má dárúkọ state náà wọn náà àwọn kan ní láti Amẹ́ríkà àwọn ti náwó fún yín àṣẹ kankan mo ní tẹ bá lọ find out tẹ́ni ẹ send ní sí bí ó send 100,000 pátápátá bí ó send 1 million movement la gbé dání continuous money ni court case la fẹ́ ṣe nísìn 50,000 lọ́nà máa gbà between 50,000 to 100,000 fún court case amalgamation ibo lówó yẹn ti máa jáde ó ẹ má kí n fàágùn torí pé ẹ mọ̀ pàwọ́ timing ẹ mọ̀ pé louis mo ti ń wo aago báyìí mo ti mọ̀gbà tí bọ́ọ̀sì máa dádúgbò mi báwa ṣe ń gbé láìfù nìyẹn tí bá miss yẹn ó máa delay another 10 minutes ẹ má rẹ̀ kó dẹ̀ wà delay ó bá dalẹ̀ ẹ padà ká tún jọ wá sórí ètò yìí mo kí gbogbo yín pátápátá àti DJ Teddy àti gbogbo yín àti ilé kìnìún àti gbogbo ẹgbẹ́ kankan pátápátá gbogbo yín ni mò ń rí tẹ̀ ń ṣiṣẹ́ takuntakun mo kí ọmọ Luka mo kí bàbá Èkìtì mo kí Saheed ọmọ Bọ̀tá mo kí gbogbo yín mo kí Black Ebony gbogbo yín pátápátá bí ṣe máa ń sọ ẹ fọkàn balẹ̀ bàbá yẹn ti sọ tán tó bá dé stage yẹn èmi kọ́ mo fẹ́ nu mi sọ bàbá tó ta play tán yẹn ó ní um máa pè wá báyìí ní dá wọn lóhùn have a very good afternoon eléyìí gangan òun ni àtàtà tó máa pa yín. Wọ́n gbé tí wà confused. The life is too much. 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 Jack on. Let's go. Ọjọ́ ibi gíga oṣù. Bẹ́ẹ̀ ni o, iwájú lójúkùn ń gbé. Òkè níjọ́, òkè lẹ́yìn fún òkè. Ìran ọmọ Yorùbá.